ó gbá o kọ́lọ́mọ sọ́wá o in fact kóòtù ẹyọ kan ni àwọn èèyàn pariwo wọn ló yẹ kó lè dúró nígbà tí ìṣẹ̀lẹ̀ tó gùn ràn-ìràn wọn lẹ́yọ kan ni kóòtù ẹ̀ ṣùgbọ́n ìjánu rẹ̀ ò dúró àfìgbà tó rún mọ́tò yìí mọ́ kọ́nà kan aṣáàdúpẹ́ pé èèyàn kankan ò kú. It's not ever an easy journey when you are fighting evil. Yes. But some years back, before I started this work, God told me very clearly, and I heard it very clearly. It says, once have I spoken. Once has he spoken, twice have I heard. He says, the truth is enough. It is the only weapon by which you can slay the monster called Nigeria. The truth, nothing else. In my public advocacy, in my fight and my wars against this evil empire that we all live in, I have never lied against anyone. Yeah. If I don't know, I'll say I don't know. ọ̀rọ̀ lẹ́tí bá lẹ́nu Délé Fárótìmí lẹ́yìn ìgbà tí wọ́n filẹ̀ kúrò náà àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ̀rọ̀ àwọn náà múròyìn yẹn wá ní fẹ́rẹ́fẹ́ lánàá ṣùgbọ́n a ní ká mú ibi tó ti sọ̀rọ̀ yẹn gangan wá pé òun ò parọ́ mọ́ èèyàn kankan àti nínú ìwé tó ń kọ àti nínú gbogbo bóun ṣe ń jìjàgbara tó ń jìjà ẹ̀tọ́ fọ́mọnìyàn òun ò parọ́ mọ́ èèyàn kankan nítorí Ọlọ́run dìídì sọ fún un ní wípé òtítọ́ yìí lòun fóun gẹ́gẹ́ bí nǹkan àjà nǹkan ogun tòun nìyẹn. ohun tó sì jẹun la fi ń wé àwa náà ń bí òótọ́ làwa gbọ́kànlé láti mọ̀ pé òtítọ́ ni mo ń lékè irọ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi òótọ́ tó fi sí wa lẹ́nu o àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá ó dáa gẹ́gẹ́ bá a ṣe wá ń gbọ́ ọ̀rọ̀ sì ń já rìnrìn yìí wọ́n ti ẹni 30 million naira tí wọ́n gbà gẹ́gẹ́ bí bẹ́ẹ̀lì lọ́wọ́ ẹ̀rọ àwọn èèyàn tó ń jubilate báyìí lẹ́yìn ìgbà tí wọ́n ti fi Délé Fárótìmí lẹ̀ ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan ti wá ń tẹ̀lé báyìí o wọ́n ní 30 million tán gbà lọ́wọ́ rẹ̀ gan wọ́n ní wọ́n lẹ́tọ̀ọ́ sí láti gbà àti wípé ilé ẹjọ́ tí ó dá ẹjọ́ bẹ́ẹ̀lì àbí tán tiẹ̀ ti ń gbọ́ ìgbẹ́jọ́ Délé Fárótìmí wọ́n ní wọn ní jurisdiction láti gbọ́ ẹjọ́ rẹ̀ ìyẹn magistrate wọ́n lẹ́lẹ̀kẹta ń bẹ̀ náà ni wípé wọ́n ní ìpínlẹ̀ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ tán wọ Délé Fárótìmí lọ tí wọ́n tiẹ̀ ní kí arrest wọ́n ní ṣe ni wọ́n abduct yẹ tí wọ́n wọ́ lọ láti rè fèsì ẹjọ́ ní Èkìtì state wọ́n ní wọn lẹ́tọ̀ọ́ láti gbọ́ wọn ní agbára wọn ní jurisdiction láti gbọ́ ẹjọ́ Délé Fárótìmí àti wípé kò sí ti ń jẹ́ criminal case fún defamation ní Èkìtì wọ́n ní so gbogbo ìgbésẹ̀ ilé ẹjọ́ àti àwọn tó pe Délé Fárótìmí lẹ́jọ́ wọ́n ní ìgbésẹ̀ wọn mẹ́ẹ̀gan ni lábẹ́ ìṣèjọba wọ́n ní ara òótọ́ tí Délé Fárótìmí sì ń sọ rèé pé ara tó mẹ́nubà náà ló tún ṣẹlẹ̀ sóun náà rèé wọ́n ní kí wàá ní gbọ̀ngbọ̀n títí kankan táwọn èèyàn ń pariwo ṣùgbọ́n gbogbo àwọn tó gbégbèsè náà bí èèyàn 3 sí 4 tán fẹjọ́ tán gbé ẹjọ́ lòdì sí Délé Fárótìmí wọ́n sí ìwé ìpẹ̀jọ́ kan abẹ́ orúkọ Afẹ́ Babalọ́lá náà ni gbogbo wọn ti wá àti ẹ̀gbọ́n pọ̀pọ̀lọpọ̀ wọn gan ẹ̀ka iléeṣẹ́ Afẹ́ Babalọ́lá ìkan lẹ́kọ̀ọ́ ìkan nìbàdàn wọ́n ní àwọn náà ń gbé ẹjọ́ ìlòdì sí Délé Fárótìmí olótìtọ́ olódodo ọmọ Nàìjíríà tó ń sòótọ́ ó sì tún jáde náà ó tún wáá sòótọ́ rẹ̀ wọ́n ní lọ́rọ̀ kan wọ́n tún gbé ìgbésẹ̀ wípé kán yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn agbẹjọ́rò Nàìjíríà ṣùgbọ́n bá a ṣe ń gbọ́ wọ́n ní ẹgbẹ́ agbẹjọ́rò Nàìjíríà kọ̀ jálẹ̀ wípé rárá àwọn ò ní yọ orúkọ rẹ̀ ẹ̀sùn lẹ́fì kan ó dìgbà tí ilé ẹjọ́ bá ní báyìí ló ṣẹlẹ̀ kan tó yọ ilé ẹjọ́ náà lẹ́sìn wà báyìí bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ní magistrate ò lè gbọ́ ẹjọ́ bẹ́ẹ̀ náà la gbọ́ wọ́n ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n náà ṣe gudugudu méje yàyà mẹ́fà wọ́n náà dìde wọ́n tẹ̀ sọ wípé kán fi Délé Fárótìmí lẹ̀ láì gba kọ́bọ̀ lọ́wọ́ rẹ̀ unconditionally ṣùgbọ́n àṣẹ̀yìnwáṣẹ̀yìnbọ̀ wọ́n fi condition sí wọ́n gba 30 million wọ́n tún gbóní dúró
bẹ́ẹ̀ náà la tún gbọ́ wọn ní lára àwọn onídùúró rẹ̀ ní Peter Obi wà ń bẹ àwọn kan tiẹ̀ wà ń bú wọn ní ọmọ Ìgbò ní bá ṣe nítorí àwọn ọmọ Yorùbá kan ò ní dá sí. aṣáàdùpẹ́ pé Afẹ́nifẹ́re náà fẹnu sí wọ́n ti wáá fi Délé Fárótìmí lẹ́ o ẹjọ́ ṣe bẹ̀rẹ̀ ní oníkálukú ti wá náà yẹ ní ìsìn wọ́n ní freedom láti wá rè túnra mú gẹ́gẹ́ bí òwe Yorùbá tó ní àràbà túnra mú odò ń gbárèrè lọ ó dáa mọ̀ mú update wá fún yín bó bá ṣe ń lọ bó bá ṣe ń cast bóyá Èkìtì magistrate court bóyá lẹ́tọ̀ọ́ láti gbọ́ ẹjọ́ Délé Fárótìmí àbí wọn lẹ́tọ̀ọ́ kì í sì ṣe bẹ́ẹ̀ nìkan náà gbé lọ wọn láwọn kan náà tún ti gbé ẹjọ́ lòdì sí ní Àbújá lára àwọn òṣìṣẹ́ bàbá Àfẹ́ Babalọ́lá náà ní high court ó dáa àmọ́ wò bóyá òótọ́ ni tóró ti sọ ó ní òun ò parọ́ mọ́ èèyàn kankan mọ́ Ọlọ́run ló mọ̀ sọ fún un lódìdí sọ fún un ní pẹ̀pẹ̀ ní bẹ̀rẹ̀ ayé òun pé mọ́ parọ́ mọ́ èèyàn òtítọ́ ni kò gbé dání o òtítọ́ ní sí ìgbórílẹ̀-èdè lékè abájọ tí Nàìjíríà náà fi wà nípò tó wà yìí ká ní wọ́n mú òtítọ́ mọ́ ni bó wà ní olótìtọ́ ó ṣe kógojá á mọ̀ fún yín ní update bó bá ṣe ń lọ. ó dá ní báyìí ẹja abáláyọ̀yọ̀ ara wa náà là ń bá yọ̀ nítorí Yorùbá Day alákọ̀ọ́kọ́ irú ẹ̀ tí ó kọ́kọ́ wáyé ní orílẹ̀-èdè Taiwan eléyìí ṣe Brazil àti mọ̀ wọ́n pé Yorùbá pọ̀ ń bẹ ṣùgbọ́n Taiwan lélẹ́yìí ti wáyé o bẹ́ẹ̀ náà ni wọ́n ró dẹ́dẹ́ wọ́n kàn dúdúdú ọjọ́ ńlá ni ọjọ́ yìí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé ẹ jẹ́ ká bá wọn yọ̀ inú wádùn ayọ̀ wádà ní Yorùbá ìran Yorùbá ń fẹ̀rẹ̀ gẹ̀ẹ́sì ni Ọlọ́run kẹwàá kì í sì ṣe Nàìjíríà nìkan ló kẹwàá sí káàkiri àgbáyé lọ́lọ́run ló kẹwàá sí abẹ́ẹ̀rí èrè Oòduà ń bẹ̀rùn ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wọ́n tún fà mí sí rédòmí Yorùbá kó sí bàbá ńlá bàbá kú ẹni tó lè dá Yorùbá dúró ìran ńlá ni àìṣẹ́rú ọmọ ọkọ ni a ẹ bá ń sí máìkì òkè ká gbúrò wọn. So many Taiwanese or Chinese traditions that remind me of Yoruba culture. It's almost surreal. Sometimes walking the streets of Taiwan feels like strolling through a Yoruba city. Honestly, I mean, you turn a corner, there's a temple. It's just like being at Ojuelegba in Lagos. I once saw a woman frying dumplings, and it immediately took me back to Yoruba Ojojo. We have a food called Ojojo, prepared almost the same way. I mean, your dragon dances with the rich stories. They are strikingly similar to Yoruba Egungun masquerades, with their vibrant displays and ancestral connection. Monkey Boboyi, Eshe, Modupe. olóòlẹ̀wé Adémọ́lá Lukman òun ló win ní African Best Player of the Year ní CAF akànrọ́ra mẹ́nuba ní ṣùgbọ́n àwọn èèyàn pàkíyèsí mi sí pé ó ṣe lò dáadáa ọmọ Yorùbá ní ẹgbẹ́ lárugẹ mu ni ó dà á tuntun lò á ní àtúnmọ̀ náà wà fún yín ṣùgbọ́n àwa ìṣẹ̀lẹ̀ tanu àìṣẹ̀lẹ̀yàmẹ̀yà àwa kò ń bí ní ìsìn á sáré dé ìlú èbó ààrẹ ìbá Igochukwu ọmọ Ìgbò ni ṣùgbọ́n àwa náà fẹ́ bá yọ àwa ìṣe bíi tí wọ́n kórìíra wa tó yẹ gbogbo ibi tá a bá ti ń soríire lọ́mọ Yorùbá náà máa ń tẹnu bá àwọn òbọn yọ àbọ̀njọ ẹja lọ sí ọ̀dọ̀ Igochukwu. Ibo ni Igochukwu ti soríire kárèsì ni àwọn tí wọ́n wa mọ́tò tí wọ́n sáré òun ọmọ Amẹ́ríkà ọmọ Nàìjíríà ni ọmọ Ìgbò sì ní akídélédélé abádúpẹ́ nítorí wípé gẹ́gẹ́ bí ọmọ Ìgbò ṣùgbọ́n tí wọ́n bí sí Amẹ́ríkà òun ló win ní kíní fún orílẹ̀-èdè Amẹ́ríkà ṣùgbọ́n ọmọ Ìgbò ní jẹ́ Ìgbò ní rọ̀nù nínú vein rẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ní yóò ti tó 40 years táwọn ọmọ Amẹ́ríkà ti win ní kíní láti ọmọ Ìgbò ló wá win ní ẹ̀ fún wọn. àwọn àbọ̀yọ̀ àbọ̀n dúpẹ́ torí wọ́n ní ẹ̀ ń bá báláyọ̀yọ̀ tí ẹ̀ náà ó dé àbáwọn yọ̀ àbáwọn dúpẹ́ o àṣetánú Ìgbò a sì kórìíra wọn. ó rà ẹja kò bẹ́ẹ̀ wo ẹja mọ̀ bá ìròyìn lérèfé bọ́ ẹja sáré dé Ìbàdàn lórí ọ̀rọ̀ update ti ọ̀rọ̀ Sharia a sọ̀rọ̀ lórí ẹ̀ lánàá ni wọ́n ti káńsù ẹ̀ bẹ́ẹ̀ náà ni a wà mú ibi tí gómìnà ti sọ̀rọ̀ ṣùgbọ́n ká tó mú wá àwọn ẹgbẹ́ tí wọ́n fẹ́ ṣe kínní àwọn náà tó ti sọ̀rọ̀ wọ́n ní àwọn ò káńsù ẹ̀ nítorí wípé àwọn ò ṣe mọ́ o wọ́n láwọn sì fẹ́ ṣe o wọ́n ní ṣùgbọ́n àṣìṣe kan ló wáyé ń bẹ̀ àṣìṣe tó sì wáyé náà ni wípé wọ́n lórúkọ táwọn pè é wọ́n ní díẹ̀ táwọn fi káńsù ẹ̀ nù wọ́n nítorí àwọn èèyàn tí ń yọ̀ wọ́n ti ń jó wípé wọ́n ti láwọn gómìnà ti káńsù ẹ̀ wọ́n ní gómìnà kọ́ ló káńsù ẹ̀ wọ́n làwọn ṣe àṣìṣe wọ́n ní kàkà táwọn ò fi pè wọ́n lórúkọ táwọn pè wọ́n ní kì í sorúkọ táwọn yẹ káwọn pè nù wọ́n láwọn sọ wípé
establishment of Sharia Court wọ́n ní rárá, wọ́n ní arbitration panel náà fẹ́ dálẹ̀, wọ́n ló sì ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní kàn fẹ́ lọ́ǹchì ti ẹ̀ka ti ibi tán ń sọ ni mo ní ó mọ̀ ga o. ọmọ Yorùbá náà ti wá ń sọ̀rọ̀ sókè wípé àwọn yí wọn sébè wọ́n ń yí àwọn sí pooro, ọmọ Yorùbá sì ń sọ wọ́n ní táwọn ń sọ náà ni wípé àwọn ò ní kẹ́lẹ́sìn mọ́ sí tiẹ̀ wọn ní kẹ́ ẹ mọ́ jọ́ọ̀jì ara yín bí kìrìsìtẹ́nì ò bá jọ́ọ̀jì ara wọn wọ́n dénú constitution kóòtù Nàìjíríà náà ń kóra wọn lọ bí mùsùlùmí náà ó bá ṣe nílẹ̀ Yorùbá kóòtù Nàìjíríà náà ń kóra wọn lọ kí ló wá dé tẹ̀ tó ń fẹ́ mọ́ dá confusion lẹ̀ ẹni tí ó bá ṣe kínní kó gba ibi tí ó jẹ́ ìlú mùsùlùmí nìkan ló jẹ́ pé mùsùlùmí nìkan ló wà ń bẹ̀ wọ́n ní kẹ́ ẹ gbàbẹ̀ lọ. ntàn Yorùbá ń sọ rèé ara tí gómìnà náà sì ń sọ rèé wípé gbogbo ntọ́ bá fẹ́ dálẹ̀ kó sá ti wà kó ti jọmọ́ òfin tí ò bá ti jọmọ́ òfin tí òun búra fún pé òun ò búra fún òfin Sharia tí ò bá ti jọ òfin tóun búra fún ẹ̀ẹ̀kan lè dédé gbé nǹkan kan lẹ̀ kẹ́lẹ́ ẹ fẹ́ mọ́ fi ṣàkóso ara yín nígbà tí stéètì àti ìjọba tí òfin ti wà ńlẹ̀ tán fi ń ṣàkóso tó bá jẹ́ bẹ́ẹ̀ ni oníkálukú ni ó mọ̀ dìde pé òun ò ṣòfin ibẹ̀ mọ́ òun fẹ́ mọ́ ṣòfin tòun kò sẹ́ni tí ò ní kórajọpọ̀ kìrìsìtẹ́nì náà wọ́n lè dé lọ́la kan ní ó yá àwa náà fẹ́ ṣòfin tíya òfin Mósè la fẹ́ mọ́ fi ṣe kínní àwọn ẹlẹ́sìn àbáráyé náà lè dé àwọn tí ò lẹ́sìn gan kan lè dé anarchy ni ó sì dálẹ̀ kò ní jẹ́ kó fin ìlú gan múlẹ̀ mọ́ nígbà tófin bá ti pọ̀ jù ìlú tí ò sì sófin ẹ̀sẹ̀ ò sí ń bẹ̀ tófin bá ti pọ̀ jù nígbà táwọn oní gúrú màrájì náà bá dé àwọn náà fẹ́ òfin tàwọn nítorí ẹ̀sìn àwọn nígbà táwọn oní yoga àbí kí náà wọ́n ń pe àwọn náà àwọn oní hindus bọ́n náà bá dé ẹ̀ mọ̀ pé àwọn kan ń ṣe hindus ní Nàìjíríà kàn náà dé kán ní òfin tàwọn làwọn mọ̀ fi kí ló dé tí confusion sì wá mọ̀ jẹyọ látọ̀dọ̀ àwọn oníjàgídíjà kan tán kóra àwọn jọ àwọn mùsùlùmí Yorùbá kan ò sì fọwọ́ sí kínní àwọn kan náà kàn kóra àwọn jọ tán fẹ́ dárúgúdù lẹ̀ tán fẹ́ mọ̀ ṣèṣe Haúsá. ẹ bá ń tẹ́sí ilé abẹ́rẹ́ ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu gómìnà. ìwò pé ọ̀rọ̀ Sharia ni wọ́n tún gbé wọ ní Ọ̀yọ́ wọ́n sọ pé àwọn fẹ́ ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia Court in Tanzania. I said people may try, but for me, near your state, our laws at the Constitution of Nigeria is what I swore to uphold, and if they are within the law, fine. But if they are not, they should expect that I will insist that the law must be followed. Then. ní ìlàwà ní oṣù kìíní a dìde a gbìjà Ọlọ́run ẹ̀sìn tàwa sọ pé ká máa gbìjà Ọlọ́run kí la jẹ́ mùsùlùmí sí kí ló ní a máa sìn òun sí kí ló ní a máa tẹ̀lé òun sí. ló fi jẹ́ pé tó bá bú ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìdájọ́ rẹ̀ inú ìyà àtayé tí ó jẹ ni kí wọ́n pa so bí wọ́n bá bú ànábì àfi kéèyàn kú bẹ́ẹ̀ ni ànábì wa. ó dá o àwọn ò ní sọ̀rọ̀ jù lórí àwọn ọmọ Yorùbá lápapọ̀ wọ́n ti fẹ́nu kò wọ́n sì ti láwọn ò fẹ́ gómìnà tó sì wà lórí àlééfà náà ti ní kò sí tó jọ òun ò búra fún òfin tí wọ́n wá gbé kan òun lójú ó dá àmọ̀ fún yín lọ́pdéètì bó bá ṣe ń jáde àmọ̀ fún yín lọ́pdéètì. ó dáwọ́ ẹja sáré dé Ìbàdàn ní Ìyàgànkù níbi tí a gbọ́ wípé wọ́n ní ibẹ̀ ni wọ́n mú Oríyọmí Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi sí dìgbà tí ẹjọ́ gan ó fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn lọ́ọ̀yà náà ti dá sí wípé kí ló dé tí wọ́n sì máa mú wọn pamọ́ fi wọ́n lẹ̀ nígbà tí ìsì ẹ̀sùn kan tó le koko bẹ́ẹ̀ náà ni àjọ múríkì náà tó jẹ́ àjọ mùsùlùmí náà dá sí wípé bẹ́ẹ̀ bá mú wọn o ẹ̀rẹ̀ mú àwọn ti Àbújá àti ti Anambra ṣùgbọ́n báyìí ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn agbẹjọ́rò ká gbọ́ bó ṣe lọ ṣùgbọ́n ká tó gbọ́ náà a tún gbọ́ nǹkan kan wọ́n nígbà tí wọ́n ní nínú ibi tán fi Queen sí ṣe ìṣepẹ́ wọn ẹ̀fọn ti jẹ Queen Naomi wọ́n ní wọ́n tún ti rọ́ dìgbàdìgbà lọ sí hospital o kí ló ń ṣẹlẹ̀ nǹkan kan ò gbọ́dọ̀ sí ẹ̀mí àwọn ará bí yìí o. In light of this, a magistrate court sitting in Iyaganku
has now ordered the remand of the ex-wife of Ooni of Ife, Naomi Shilekunla, a popular broadcaster in Ibadan, Oriyomi Hamzat, and the principal of Islamic High School where the incident happened. They are brought to court with the sole aim of keeping them in detention. Pending the time, they will be taken to an appropriate court. The Supreme Court nowadays, they are saying that, look, be liberal in this type of situation. You can give them bail, hand them over to someone that will ensure their attendance anytime they are needed. But the magistrate disagreed with us. She has that right to disagree with us, and we also have a right to go to the higher court. So there's no problem. The matter to her is adjourned to 13th January for the case to be mentioned. Have not been properly arraigned. So what is happening here can be likened to what in the olden days was called holding charge. With a view to bringing them here to keep them within a distance where they can be called upon at any time to come and answer to a charge at the proper court, which is the High Court. That is, but nowadays the law tends to look at the effect of punishing someone, confining someone to detention, and later on it turned out that he or she has no case to answer. Who will compensate such a person? I drew the attention of the court to a particular matter where a person was confined to detention for 14 solid years, and at the end of the day it turned out that he has no case to answer. Ara àwọn agbẹjọ́rò náà ní sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn náà mọ gbogbo ọ̀nà tí justice system Nàìjíríà fi mẹ́ẹ̀ kó ní kálukú àbí mo bá jẹ́lé ẹjọ́ náà gbé lọ kó ní kálukú fèsì ẹ̀ kí wọ́n wá ní kẹ́ ẹ kọ́kọ́ rìmáǹdì èèyàn sínú ẹ̀wọ̀n náà láì tí ẹ̀ sí pé tí ìdájọ́ ẹ̀ só bófin mu kí ló wà nù pé ẹ fi ilẹ̀ o kò sáni sá lọ kò ní sá lọ àwọn tó tọrọ sí kàn wọ́n ló kọ ó dáa àmọ́ fún yín lọ́pdéètì o. Okay, why you like this? Why they like this now? You want to for you don't believe am make you comot. You dey wash am for gutter. You want to give am people make dem chop. Why you like this? Why go dey do this kind thing now? This kind thing no clear now. This one say see. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ̀ sensitize ara wa, sensitization rèé ṣe rí àwọn àbùkì kì í ṣe èèyàn téèyàn bá gbé nìyẹn o wọ́n ìṣe èèyàn téèyàn bá gbé o n tó ń ṣe ìkòfí ṣe ká o ẹ rò pé ká ẹ ń bá gbélé Haúsá rí dáadáa ẹ mọ̀ wípé àwọn omi tán mú bẹ̀ gbogbo wọ́n sì máa ń hùwà gan-an kò yàtọ̀ sí wà ẹranko sàn Haúsá tí ń gbà kí màálù kó mọ̀ tọ̀ lẹ́nu lórí tán fi ń wẹ̀ so lẹ́wàá expect kò mọ́ fún mi gọ́tà fọ nǹkan fún yín ẹ̀yin ní ká ẹ sọ́ra yín o ẹ mọ́ dọ̀dọ̀ Haúsá ra nǹkan mọ́ dandan kọ́ dandan náà fi ń jàgbọ́n wọ́n náà sì ń tẹ̀sọ́jù ní ilẹ̀ Yorùbá àwa ń sọ tí a o à ń sọ tí wa o kò sí ẹwà dúró kòkòrò àìfojúrí tí ó téèyàn ń rà mọ́ téèyàn léèyàn fẹ́ jẹ wọ́n á sì lọ sí hospital wọ́n á ní máa jẹ fruit ǹjẹ́ ò ti jẹ nǹkan mímọ́ fruit báyìí ó dáa ní ìríjú báyìí lọ́nu lérèfé gbogbo ń tá a rí wò nígbà tá a yọjú lójú fèrèsé náà rí ẹjẹ́ wá gbẹnu ọ̀nà wọlé ká mọ bọ́ọ̀dì sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààràtààrà ní àkójọpọ̀ ròyìn tó ní ẹ bá pín kókalẹ̀kókakò Merry Christmas to us all. Èmi àyá èmi náà fi ìbò bí ọ̀gá mi. Erinwo àjànàkú sùn bí òkè ẹni rẹ lọ nílẹ̀ yìí ìyàwó bàbá wa Professor Akintoye Mrs. Julia Olúbùsọ́lá Akíntóyè mọ̀mọ́ dáadáa mọ̀mọ́ Yorùbá nation rèé o àárọ̀ yìí la gbọ́ ikú ẹni rẹ̀ tí wọ́n papòdà bí ó ṣe jẹ́ àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ gbogbo bí ìsìnkẹyìn ó bá ṣe lọ ṣùgbọ́n a fẹ́ fi tó gbogbo ọmọ Yorùbá létí káàkiri àgbáyé wípé ìyàwó bàbá Professor Akíntóyè wọ́n jáde láyé lóòrọ̀ yìí à ń bára wa kẹ́dùn báyìí ṣùgbọ́n a dúpẹ́ wípé mọ̀mọ́ dàgbà wọ́n dògbò ṣùgbọ́n yóò sojú bàbá o Yorùbá ní sọ ó sojú bàbá wọ́n fẹ́ bí wọ́n kọ àdúrà wa ní ìgbàgbọ́ wá sí ìrọ̀mọ́ gbogbo bá ṣe jẹ́ àmọ́ fi ìkéde àmọ́ fi tó yín létí o bí ètò ìkẹyìn mọ̀mọ́ ó ṣe lọ o. ọdún
ọdún tuntun tó ń bọ̀ lọ́nà bàbá àjò ṣojú ẹ̀mí wa ọdún 2025 tó ń bọ̀ lọ́nà yìí bàbá àjò ṣojú ẹ̀mí wa àbòyún ilé kan bìtìbìtìrẹ́ àwọn àgàn kan tọwọ́ àlàbòsù bàbá àjò ṣojú ẹ̀mí wa. A kú ọdún a kú ìyèdùn ẹ̀mí wo ṣe púpọ̀ ọdún láyé o. Mo bá gbogbo àwọn onígbàgbọ́ káàkiri àgbáyé a bá gbogbo ara wa yọ̀ gbogbo wa náà nítorí ìkan nínú wọn lèmi náà jẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tí ọdún kérésìmesì tó ṣojú ẹ̀mí wa o. Kérésìmesì dé àbí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ló ní kí lẹ̀ ń sọdún fún kì í ṣe táìmù tán bí Jésù nìyẹn. A ṣàdúpẹ́ oòrùn náà bí ń gbà náà owó òwù kan bí a ṣá ti dá ọjọ́ kan ó sì yege gbogbo àgbáyé ní máa ń fi ọjọ́ náà yọ. Ó sì tún wá jẹ́ ọjọ́ tó láàmìlàaka tó jẹ́ wípé ìgbà náà ọyẹ́ ò mú Nàìjíríà níbí náà báyìí fọ́ọ̀gì òtútù nǹkan snow ṣe ní jábọ́ káàkiri òtútù bí nǹkan míì. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tí ẹ̀mí rẹ̀mí tó sì jẹ́ wípé ọjọ́ tó ń sọ pé wọ́n fi ń bọ̀ ọ̀sán náà tó jẹ́ pé òun làwa kìrìsìtẹ́nì sì wà dá wípé ọjọ́ náà làá mọ̀ ṣe àṣeyẹ Jésù Kristi tọ́lọ́run sì wà fàṣẹ sí ṣé kò wá di ayọ̀ kò wá tọ́pẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Kò sí oríṣiríṣi nǹkan tó kì í sọ àìmọye history tó jẹ́ wípé irọ́ ló bá dé ìmí ìsìrè náà ó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n nígbà tọ́lọ́run sì ti wá sọ ibi tó sọ dire mọ́ wa lọ́wọ́ ibà ọ̀pàpà paradise náà ní ibà kérésìmesì ibà fada Christmas adúpẹ́ pẹ́ òkun bó lójú ọjọ́ lọ́dọ̀ yìí ṣé gbogbo ẹni lọ́ bá ṣe kọ̀wé rẹ̀ èmi náà ní o ibà sanáwọlé ibà gbé wọn débẹ̀ ibà ọkọ̀ arúgbó ibà ọ̀pàpà parada ibà bísúpà parada adìyàn bágbàdo bá parada yóò dẹ̀ kọ́ o èmi náà ní ibà gbáǹkọ́gbè ẹ tún lè pè mí ní ibà ọkọ̀ arúgbó ibà ọ̀pàkà òpèké èmi náà ní ibà rìn gìnìgìnì tí kú mímọ́ ti kú yìí wọ́n wà wọ́n fi nǹkan kérésì wọ́n wọ́n fi rìn gìnìgìnì yìí kò sí orin láàárọ̀ yìí orin tá a bá wọlé orin ọdún ni kò sí ẹlẹ́gẹ̀ǹdì wa tó kọ́ náà wo alamọ̀ wọn ò dárúkọ rẹ̀ kò sí iṣẹ́ àmúrelé ni mo fẹ́ sọ orin wà ṣùgbọ́n kò sí iṣẹ́ àmúrelé kò sí assignment lónìí bàbá wa Ebenezer Obey náà kọ orin tí mo bá wọlé àbí ìsànyàn náà ni torí àwọn tí mo kọrin bàbá wa Ebenezer Obey náà pọ̀ irú bàbá Délé Abíọ́dún náà mọ́ kọrin bíi bàbá Délé Abíọ́dún mọ́ kọrin bíi Sànní Adé àwọn olórin pọ̀ YK Àjàó YK Dáìró bàbá wa Prince Adékúnlé tá a dárúkọ ní àwọn ni wọ́n kọ tàná. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ gbà bẹ́ẹ̀ náà ni wọ́n pọ̀ bàbá wa Adéwálé bàbá wa Àyùbá bàbá wa wọ́n sàpọ̀ ní rẹpẹtẹ Délé Táíwò náà wà ń bẹ́ẹ̀ wọ́n pọ̀ tó jẹ́ lẹ́jẹ̀ndì àmọ́ mú wọn wá níkọ̀ọ̀kan ìjejì ṣùgbọ́n fún tòní orin kérésì lákọ̀wọlé o. Ó dá Ọlọ́run adáwọ̀gbọ́ ọpẹ́ padà sọ́dọ̀ yín ò tójú wá rí ọdún yìí ẹ̀mí rẹ́mi iṣẹ́ agbára wa kìí ṣe mímọ̀ sí wa orí ọ̀fẹ́ la rí gbà o. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi láti bẹ̀rẹ̀ ọdún yìí ẹ̀tún wo wákàtí ọ̀wọ̀ta tún wá yìí Ọlọ́run mọ̀ ní o a tún péjú ṣe kérésì bá a ṣe sọdún ọdún ńlá náà nù láti Ọlọ́run Èdùmàrè ògo ní fún orúkọ Ọlọ́run lókè ọ̀run hallelujah. Ó dá nípọ̀kan èjèèjì àwọn àkórí ẹ̀rí pé ìròyìn ìtànà Gbáǹkọ́gbì ní èrò gan pọ̀ wọ́n bò wìtìwìtì níbi ìgbà tí èrà bá bo ṣúgà tóní náà àìmọye ọ́pdẹ́ẹ̀tì lákòwá wa tí ń wọnú àkórí ìròyìn náà níbi tá a ti mọ́ dami tútù wájú tá a ti mọ́ tẹ̀lẹ̀ tútù léèfé gbogbo ń tẹ́rí lérèfé hun ayọjú lójú wíńdò ni ẹ̀rí àwọn ọ́pdẹ́ẹ̀tì tá a mú wá fún yín ní gbàǹkọ̀ ó dá lónìí àmọ́ wọnú àwọn àkòrí ìròyìn lè ta pọ̀ mọ́ mú wá lónìí ní àwọn ọ̀rọ̀ kan ó yọjú níbi ìbẹ̀rẹ̀ ọdún yìí náà mọ́ láṣìí àmọ́ ìbẹ̀rẹ̀ ọdún yìí lórí ikú tó pa bàbá wa Bọ́lá Ìgè. Àkòrí ìròyìn alákọ̀ọ́kọ́ rèé o ọmọ wọn ti wá jáde báyìí ó sọ púpọ̀ lọ́rọ̀ ó tan ìmọ́lẹ̀ sí oríṣiríṣi nǹkan tí ó ń jà rìnrìn nígboro ayé wọ́n ti fẹ̀sùn kan bàbá Sunday Ìgbòho náà Sunday Ìgbòho lọ́wọ́ sí kinní kan túmọ̀ gbọ́ ọ̀rọ̀ tí ọmọ wọn sọ àmọ̀dúpẹ́ wọn ìmọ̀ dárúkọ Sunday Ìgbòho ń bẹ ṣùgbọ́n wọ́n dárúkọ èèyàn kan bẹ́ẹ̀ ni wọ́n tún tẹnu bá àwọn nǹkan kan wọ́n láwọn kan sí fìlà lórí bàbá àwọn ńgbà kan lọ sífẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n tún ní igbákejì gómìnà ńgbà náà
wọ́n dárúkọ ẹni tọ̀hún ẹni tí gbogbo ayé mọ̀ bí ẹni mowó ni tó bá ti dọ̀rọ̀ Ilé Ifẹ̀ olórúkọ ni ẹ ń bẹ̀ wọ́n náà wọ́n tẹ́tí bàbá àwọn wípé ò gbọ́dọ̀ wá fẹ́ àwa mọ̀ rẹ̀ rèé o tó wá sí Ifẹ̀ wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ politics ń já rìnrìn láàrin wọn nígbà náà á tẹ ọmọ bàbá á fi fọ́nrán wọn á mú wa ẹ̀gbọ́n díẹ̀ lọ́rọ̀ ṣùgbọ́n àwa láṣẹ atótónu tó pọ̀ jù ń bẹ o nítorí a kàn rọra lo clip yẹn díẹ̀ ní ṣùgbọ́n gbogbo tó ń sọ òyìnbó náà sọ ẹ sọ pé prógráàmù ni Yorùbá ni prógráàmù ti wá ń bì mo sì wá fẹ́ mọ̀ọ́mọ̀ mú ẹni tó sọ̀rọ̀ wá káwa tó sọ ti wá lé ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ láàmú wa á wà á sọ bó ṣe dùn ní Yorùbá gbogbo tí ìyá yẹn sọ ta ló sì fìlà lórí bàbá tó fi fìlà gbá wọn lórí ta ló yọ ìgò ojú wọn kí ló ọmọ wọn náà sì kìlọ̀ fún wọn wípé bàbá ó dá à ń bọ̀ ń bẹ̀ àkórí ìròyìn nù alákọ̀ọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì bí tá ń lọ ẹjẹ́ adé ọ̀dọ̀ LASTMA lẹ́kọ̀ọ́ ìròyìn wa ó rìvọ́ọ̀vù ìpínlẹ̀ Èkó lónìí àwọn LASTMA la gbọ́ wípé lórí ọ̀rọ̀ tráfíkì ó dọ̀pù go slow kí lẹ́sùn wọn pè ẹ̀sùn kẹrẹ fàkẹrẹ làwọn pè ní Yorùbá oríṣiríṣi orúkọ lẹ̀ lè fún oríṣiríṣi nǹkan ní tráfíkì ti dálẹ̀ mo ti rí ẹni tí tráfíkì da ilé rẹ̀ rù tọkọtaya bẹ́ẹ̀ ni tó yẹ pé ojoojúmọ́ lọ́kọ́ fi mọ́ ní I'm in traffic ṣé ò gbọ́ wípé inú mọ́tò mọ́ irọ́ sì ní inú hòtẹ́ẹ̀lì ló wà yóò kàn rọra sí wíńdò ni torí hòtẹ́ẹ̀lì yẹn súnmọ́ bí mọ́tò ìta tí mọ́tò ń lọ tí ń bọ̀ nìyẹn náà wà mọ́ gbọ́ pàápàá wọ́n sì máa fọ́n ọ̀nù sí ní Nàìjíríà ni nǹkan kan ò ṣẹlẹ̀ ọmọ rí tán àní mo wọ dáńfò kan lọ́jọ́ kan láti Ọjọ́ta tá a fi dé race course àkọ́kọ́ dé TBS ká tó dé race course lọ́ba lè dé ní Island ó tẹ ọ̀nù débẹ̀ ni ó disturb àtàwọn àánú mọ́tò kan tí fi ń lùlù pampampampara parapara àmọ́ ológo kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o kò má síbi tèmi fẹ́ ju bí tàbí mi ìlú owó ìlú ọlá ni ìlú Yorùbá àti ńlá báyìí wọ́n sì kọ́ mi lẹ́kọ̀ọ́ níbẹ̀ ó sì yé mi àbí ká fi ẹni tó kọ́ ìka fi ṣe assignment ó dẹ̀ jẹ́ fi ṣe assignment ta ló kọ́ ilé mi ò fẹ́ fi ṣe assignment lónìí tẹ́lẹ̀ ṣùgbọ́n ta ló kọ́ kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń gbé o obìnrin ló kọ́ ẹ bá ń wá mo retí inú comment section àṣàlà sàmẹ́ǹtì ìyá wa Fatima ti ní èmi lecturer ibà lecturer adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́rọ̀ kan wọn náà ti wá ṣe app báyìí o LASTMA wọn lè mọ́ sọ ibi tí wàhálà ti ṣẹlẹ̀ tí tráfíkì ti wà káwọn lè tètè mójútó mo ní ó wá dàbí tráfíkì Ìkòròdú tó yẹ pé ó mọ̀ sọ ní aago 11 mo sì wà níkẹjà tí màá mọ̀ òwe tráfíkì ti lọ lọ́rọ̀ kan àgbẹ̀ níbẹ̀ bẹ́ẹ̀ ṣe lè dáńlóòdù app tán láwọn ti create báyìí kí ló kọ rẹ̀ bó ní ó ṣe wọ́ọ̀kì só lè wọ́ọ̀kì bẹ́ẹ̀ náà ni nínú rẹ̀ náà lèmi náà wà mú fọ́nrán kan mo mọ̀ lọ rìkọ́ọ̀dù ẹ̀ níwọ̀n tí ẹ mọ̀ pé irú ìròyìn eléyìí yóò wà wọ́n ò mú fọ́nrán yẹn wá fún yín níbi tí èmi náà ń bí èmi àti kọ̀líìgì mi tá à ń kọjá lọ à ń bọ̀ láti ibi tá a ti lọ ṣiṣẹ́ ni so iṣẹ́ wọn gbé àwa káàkiri ni lábá dé ibi tó yẹ ká gbà kọjá náà bá páàkì mọ́tò sí ibi tí ó yẹ ká páàkì mọ́tò sí a sì dúró àìsí dédé tẹ họ́ọ̀nù téèyàn bá tẹ họ́ọ̀nù gbogbo àwọn ará àdúgbò ni ó jáde níbi gbogbo ará àdúgbò ni ó pé nǹkan kan ti ṣẹlẹ̀ torí ó strange kó tó lè mọ́ tẹ họ́ọ̀nù àṣẹyìnwá àṣẹyìnbọ̀ ìṣẹ́jú 5 10 minutes 20 minutes ààrẹ èèyàn kankan bóde bá a ṣe teleprompter àwọn agbófinró tó wà ní ìṣáàjì kìnínní ọlọ́pàá láàmú pé ń bi kò sí pé èèyàn kan ní sọ títì kò sí nǹkan kan tí èèyàn kan fẹ́ sọ títì kì í sí tráfíkì ń bì àfi tí snow bá wà tí fog bá wà ó sì rí everybody tí ó slow down kò sí èèyàn kankan tí ń kàn èèyàn kankan lójú àbí tí accident bá wà nìkan wọ́n divert road kò sì dé èèyàn kankan dúró bá a ṣe pé wọ́n nù bẹ́ẹ̀ bá rí wọ́n ṣe wọ́ mọ́tò ó yà lẹ́nu ní bọ́n sí wọ́n wọ́ mọ́tò rí wọ́n wọ́ lọ ní o kì í ṣe léyìí tí wọ́n mọ̀ fagídí jáàkì lọ́hùn tán wọ́n tún kẹ́ mọ́tò wọ́n mú bọ̀ wá fún yín lónìí kò ní dọ́là o ká tó wá fún yín ní àkójọpọ̀ ròyìn lórí ti LASTMA bẹ́ẹ̀ náà ni a kò ń bẹ̀ á tún padà dé ọ̀dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n látìgbà tí ààrẹ ti sọ̀rọ̀ lánàá èmi náà sọ fún yín lánàá mo ní ká ní mo wà níbi tí wọ́n ti ń béèrè ìbéèrè lọ́wọ́ ààrẹ ni mo ní wọn ó béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ààrẹ ara ìbéèrè tèmi ó béèrè ni wípé kí ló dé tẹ́ẹ̀lé Mele Kyari kí lẹ̀ ń wòran sí lórí ọ̀rọ̀ NNPC
bẹ́ẹ̀ náà ni wọ́n béèrè pé èló lẹ́ná lórí ọkọ̀ bàálù tẹ́ẹ̀rà presidential jet tán lẹ́ẹ̀rà tán sì sọ wípé fún àwọn ilé-ìgbìmọ̀ asòfin fún wọn mọ̀ jẹ́ kán mọ̀ èló lẹ́ná wọ́n bí wọn lọ́rọ̀ kan àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ báyìí pé báàrẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn ò dáa pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tax reform pé ó yẹ kán wọn fọwọ́ ra àwọn haúsá lórí ni eléyìí tó ti wá bu epo sí bẹtiró tán ti bù sí náà nìsín pé inú òtún bí àwọn haúsá tán fẹ́ gbà tẹ́lẹ̀ tí wọ́n fọwọ́ sí ọ̀rọ̀ tax reform ààrẹ sì sọ lánàá wọ́n ní dandan lówó orí wọ́n ní nǹkan kan ò lè yí padà àwọn èèyàn sọ̀rọ̀ rẹpẹtẹ wọ́n tún tẹnu bá ààrẹ náà díẹ̀ àmúbọ̀ wá fún yín ó sì kókó kẹ́ẹ̀tẹ́tí gbogbo ilẹ̀ sáàgbọ̀ media chat lánàá a sì ṣe ní asatótónu àṣẹ explanation wa lé lórí aṣelálàyé ní Yorùbá tó fi yé wa à ń bọ̀ lórí ẹ̀ ànípẹ́. ó dá inú àkórí ìròyìn mi táwọn ọ̀wọ̀ lọ ní ìṣèkó náà ní o lọ́dọ̀ Ṣèyí Tinubu gbogbo ọ̀rọ̀ tí ń kùnrin ìrìn lórí ọmọ ààrẹ yìí ó dá eléyìí orin lábẹ́tọ́ tún ń kọ́ o wọ́n sì fi Ṣèyí Tinubu sáàrin mo ní kí ló dé orin wo náà tún kọta náà ń kọrin fún wọn ní ìwọ la fi jẹ́ bẹ́nìkan ṣe kàndún ìwọ la fi jẹ́ ìwọ la àgbàlagbà oyè mo ní kí lè tún fi jẹ́ ṣe báwọn àmì iṣẹ́ ẹ̀fọn fèrè fún tán ni sọ́n ti fi jọ̀gá ológun ní wọ́n ní rárá o wọ́n ní wọ́n fi orúkọ títì kan pèsè yìí ní Òṣòdì Sọ́lọ̀ local government area mo ní ta ló fi pè é ṣé gómìnà ni wọ́n ní rárá wọ́n ní local government chairman wọ́n ń bẹ̀ ní òun ní sọ̀rọ̀ ẹni wọ́n ní wọ́n ní kí mo ti ń béèrè jù mo ló dáa mo ní kí ló dé wọ́n ló lálàyé ọmọ ààrẹ lẹ tó ń fi títì pè kì í sáàrẹ kí ló dé ààrẹ náà máa fi títì pè ṣéṣe yìí ti jẹ gómìnà ní wọ́n ló ń jọ bẹ́ẹ̀ mo ló dáa à ń bọ̀ ń bẹ́ẹ̀ àmúrò ìwà fún yín ṣé nǹkan tó burú ni kán fi orúkọ ọmọ ààrẹ kán fi pe títì torí wọ́n ní iṣẹ́ tí Ṣèyí Tinubu náà ń ṣe lórí àwọn YouTube lẹ́kọ̀ọ́ àti káàkiri gbogbo Nàìjíríà ẹbí jẹta la mú wá fún yín tó ra bẹ́síìtì àti duvet fún àlùmọ́jèrì kán máa fi bora mú tiẹ̀ tún gbọ́tán náà kọ́lé fún wọn ní Kano Street ní Yaba mo ní àbí lóyìnbó ní ibon Kano Street wà Yaba náà ni tán náà kọ́lé fún wọn ń bẹ̀ lébùté mẹ́ta mo ní ẹ̀wọ̀n kọ́lé fáwọn àlùmọ́jèrì mo ní ọ̀dà à ń bọ̀ ń bẹ̀ ìdí tí alága ìbílẹ̀ Òṣòdì Sọ́lọ̀ local government area tí wọ́n ṣe fi orúkọ Ṣèyí tí wọ́n fi pè títì Liverpool níbi tán sọ wípé àwọn ọmọ olè tí wọ́n ti máa já nǹkan gbà alọ́kó ló ń kígbe wọ́n ní ìsìn wọn sí ń bẹ̀ mọ́ wọ́n ní kọ́tì Ṣèyí Tinubu mo ní ó dà àmúròyìn wá fún yín o ó bá ṣe wo ní nǹkan níṣẹ́ ń gbé nǹkan rẹ̀ wọ́n ní orúkọ tó bá sì wọ ọmọ ní jẹ́ lẹ́yìn òde eléyìí kí ìwá sẹ̀yìn odi wọ́n ní inú Èkó ni níbi tí bàbá rẹ̀ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà wọ́n ní kàn náà gba ọmọ láàyè kó náà ṣe jù bẹ́ẹ̀ lọ wọ́n ní ẹ̀yin ará Èkó tó bá ti bá yín lára mu ẹ̀yin lẹ́ lè kó yín ẹjọ́ ṣe ọ̀tọ̀ náà wọ́n sọ pé erin kì í fọ́n bí bàbá rẹ̀ tún fọ́n erin fọ́n ọmọ rẹ̀ náà ó ń fọ́n tiẹ̀ ní o bẹ́ẹ̀ náà ni a tún kó bẹ́ẹ̀ Èkó náà ni mo ti sọ fún yín pé ìròyìn tòní à ń gbọ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ní wọ́n ti iléeṣẹ́ Coca-Cola iléeṣẹ́ Guinness àti iléeṣẹ́ kan tí ń ṣe milk kí ló kàn tán ṣe pig milk mo ní kí ló dé tẹ́ tí wọ́n pa kí náà ṣe fún yín wọ́n ní lórí ọ̀rọ̀ omi wọ́n ní kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ omi kò sómi lẹ́kọ̀ọ́ náà wọ́n ní omi wo ni ò sí lẹ́kọ̀ọ́ wọ́n ní island ni wọ́n ti rómi gidi wọ́n ní àwọn kan gan ní omi gidi island wọ́n ló kàn blue ni wọ́n ní sùmọ̀ ní mainland wọ́n lómi gidi wà wọ́n ní àwọn company táwọn dárúkọ yìí wọ́n nídìí táwọn fi síìlì wọn ni wípé wọ́n ní wọ́n ń gbẹ́lẹ̀ wọ́n omi tí wọ́n ń lò mo wá rántí pé iléeṣẹ́ Coca-Cola omi tí wọ́n àwọn yẹn máa lò lẹ́kọ̀ọ́ kì í ṣe omi kékeré o ṣé ìṣe pé wọ́n mú kíní wọnú òkun pupa ni ṣé ìṣe pé wọ́n mú páìpù wọnú ọ̀sà ni tó ti ń gbọ́n omi tó fi ń pọn kóòkì fún yín ẹ̀yin gan ẹ̀rọ débẹ̀ gbogbo kóòkì tẹ́tí ẹ̀ mú yìí ṣé ibo náà ti ń rí omi tó fi ń fọ̀ ibo náà ti ń rí omi tó fi ń ṣe ṣé ìṣe omi ọ̀sà eré là ń ṣe o ṣùgbọ́n wọ́n ní wọ́n ń walẹ̀ níbi ìgbà téèyàn bá ń wa epo rọ̀bì wọ́n ní inú ilẹ̀ náà ti ń mú kí ló wá dé tẹ̀ ń fòfin dè wọ́n tẹ̀ ń sílì kọ́ńpìnì wọn ṣe é mọ̀ wípé àwọn èèyàn ò ní rí nǹkan mu ẹ tún fẹ́ fún ọmọ Ìgbò tí ń ṣe gbàrọ̀gùdù láàyè rè o kọ́mọ́rè kó gbàrọ̀gùdù Coca-Cola wọlé o wọ́n ní rárá wọn ló lẹ́tọ̀ọ́ wọ́n ní ọdún méje
tán ti ń bá wọn fa sùrùtù wípé ẹ mọ́ bà nǹkan jẹ́. mo wá wò pé àbájọ Niger Delta rèé, epo náà wà ń bẹ̀ tán fi ń ba nǹkan jẹ́ ń bẹ̀, wọ́n ń ba odò wọn jẹ́, wọn rẹ̀ japa, wọ́n ń ba nǹkan ọ̀gbìn wọn jẹ́. omi làwọn eléyìí ń wá o ní Èkó táwọn Èkó yarí fún wọn báyìí, àmúyínbọ̀ ń bẹ̀ kò ní pẹ́ rárá. bẹ́ẹ̀ náà ni láti bẹ̀ náà lágbàdé ìròyìn tí ó mọ̀ tẹ̀lé níbi láti gbọ́ tí àwọn èèyàn tó ń tẹnu àbùkù lu ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ bọ́jẹ́ẹ̀tì pàápàá jùlọ 27 billion naira tán ni wọ́n fẹ́ mọ́ fún àwọn tán ti ṣèjọba sẹ́yìn, àwọn ààrẹ tó ti kúrò lórí oyè. Babangida wà ń bẹ̀, Jonathan wà ń bẹ̀, Gowon wà ń bẹ̀, Ọbásanjọ́ wà ń bẹ̀, àtàwọn igbákejì àti àwọn chief of staff tán ti ṣe sẹ́yìn àtàwọn tó ti ṣèjọba sẹ́yìn sáà wọ́n ṣàfẹ́mọ́ fún ọ lówó. làwọn èèyàn bá pariwo síta, àwọn opposition party PDP sọ̀rọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n náà wọ́n fohùn lẹ̀, wọ́n wá ń ṣe àpẹẹrẹ. mo wá ní irú àpẹẹrẹ wo lẹ̀ ń ṣe? wọ́n ní 27 billion ti pọ̀ jù, kí ló dé? pé ṣé Nàìjíríà ṣé ayé àwọn ará bí iná wa ni? wọ́n wà lórí ìjọba, wọn jẹ àjẹbánu. wọ́n tún kó ń bẹ̀ nínú bọ́jẹ́ẹ̀tì lẹ́tún bu adúrú owó ìfún wọn wípé kò yẹ kí owó wọn wà nínú bọ́jẹ́ẹ̀tì, pé kí àwọn òṣìṣẹ́ àwọn salary commission ibẹ̀ ló yẹ kán ti máa lọ gba owó ìfẹ̀yìntì wọn. ẹ sì wò lánàá la mú fọ́nrán kan wá fún yín lọ́sùn tí à ń jẹ àwọn tán fẹ̀yìntì lọ́sùn tán san 9,000 fún wọn, owó tí ò tó ṣe báyìí sẹ́nu, tí ò tiẹ̀ tó mú gbẹnu báyìí. èló ní 9,000 ìjókòó ẹ̀ kan, owó tí ò tó mú kọ́fì láàrin ọ̀sẹ̀ kan, kò tó mi mú kọ́fì ń bí láàrin ọ̀sẹ̀ kan. wọ́n mú kọ́fì wọ́n jẹ bíọ́ọ̀ṣì sí wọ́n tó bá ń ta kìíní kan sínú kọ́fì yẹn báyìí wọ́n ní sọ àṣírí ẹ̀ fún yín. owó tí mo fi mu cappuccino ni lọ́rọ̀ kan wọ́n sàsọ wípé wọ́n ń gba dọ́bù, wọ́n ń jẹ 12 bá àlàdé. mọ́lẹ́lòmíì ti ṣe gómìnà rí, ẹlòmíì ti ṣe igbákejì gómìnà, ó ti ṣe gómìnà, ó tún ti ṣe igbákejì ààrẹ, ó tún ṣààrẹ. mú níta lẹ̀ ń bá wí, wọ́n ní sẹ́mi ò mẹ́ntí ń jẹ́ bẹ́ẹ̀ ni ẹgbọ́ ẹ̀yìn èèyàn mi, ta ló ti ṣe igbákejì gómìnà tó tibẹ̀ kò bọ́ tó bọ́ sí orí oyè gómìnà, tó kó ń bẹ̀ tó bọ́ sí igbákejì ààrẹ, tó wá kó ń bẹ̀ tó fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tó di ààrẹ? tá mọ̀ ò kó wá sọ kíákíá kó wá sọ. assignment wa kejì nù. wọ́n nírú àwọn yẹn wọ́n ní ọ̀nà 4 láti ń gbowó báyìí lẹ́yìn tán fẹ̀yìntì tán kúrò lórí oyè. yóò gbowó gẹ́gẹ́ bí igbákejì ní state ẹ̀, ó ti ṣe igbákejì gómìnà rí, kátígórì kan nù, kì í ṣeré o. wọ́n ní yóò tún gbowó fẹ̀yìntì gẹ́gẹ́ bí gómìnà, yóò gba bẹ́nẹ́fìtì. bẹ́ẹ̀ náà ni tó bá tún ka àwọn igbákejì ààrẹ, torí Ọ̀ṣínbàjò náà mọ̀ gba tiẹ̀ báyìí, wọ́n ní wọ́n tún kà mọ́, wọn ní sọ wípé torí pé ó tún ti ṣe ààrẹ rí, yóò gba owó ti igbákejì ààrẹ lọ́tọ̀, toró ti fi ìgbà kan sin orílẹ̀-èdè gẹ́gẹ́ bí igbákejì ààrẹ. ó tún bọ́ sórí presidency, ó tún ṣe ààrẹ, yóò tún gbà á. ta ni mò ń perí tẹ́ fi dà lálẹ́ gàrà, jẹ́ àjọ fi dà lálẹ́ gàràgà. ọlọ́run kí arákùnrin yẹn, orúkọ rẹ̀ rò, ẹ bá ń kọ sínú comment section tá a bá dé inú àkójọpọ̀ ròyìn. a ṣe àtótónu rẹ̀ lórí ọ̀rọ̀ 27 billion àwọn tí ń ké tí ń pariwo lórí àníírí jù bá lọ́nà àwọn àkórí ìròyìn ti òní ìpàdé ọlọ́mọlù ní pápápá gẹ́gẹ́ bí oyè tẹ́fìmí jẹ ibà kérésìmesì, ibà bàbá kérésì yìí náà ni o. ó dá ẹja mọ̀ wọnú abala sanáwọlé ìyá mi, ó yá ẹsẹ̀ cheese kí n re yín ta. ìyá mi Dorcas Jalo gan-an ní copyright cheese. ìyá wa ti ṣe holiday tán, wọ́n ti jẹ́ alábọ̀, wọ́n náà ti padà sí island, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní gbẹ̀dẹ̀mùkẹ́ ní ẹ̀mọ́ gbádùn lọ. ó dáa nínú abala sánáwọlé ètò ní tẹ́lẹ̀ pè ní news flash tàbí flash news, wọ́n àmọ́ sáná sójú yín báyìí o. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ náà láti gbọ́ tán sọ wípé ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Emilókàn wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ establishment of ranches. wọ́n ní wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dá àwọn ranches sílẹ̀ torí owó tí wọ́n fẹ́ fi dálẹ̀, wọ́n ní wọ́n ti bù báyìí sínú bọ́jẹ̀tì 2025. ibo náà fẹ́ dálẹ̀ sí torí àwọn Fúlàní darandaran gbogbo náà la mọ ìgbésẹ̀ tí ìjọba ààrẹ tán ti gbé. wọ́n tún dá ministry kan sílẹ̀ tán pè ní Ministry of Domestic Animals. ó mọ̀ ga o. lọ́rọ̀ kan wọ́n ní wọ́n máa dálẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n máa dálẹ̀ ní Ògùn, wọ́n máa dálẹ̀ ní Imo, bẹ́ẹ̀ náà làwọn ibìkan nílẹ̀ Haúsá wọ́n máa dálẹ̀ ń bẹ́ẹ̀. wọ́n ní méjì náà máa dálẹ̀ ní South West State of Lagos and Ogun. wọ́n ní ranches méjì ni ó wà bẹ́ẹ̀. wọ́n ní tí àwọn yòókù tán máa fi sí Imo àti
cross river ní ilẹ̀ Ìgbò tán sì máa fi àwọn kan sí ilẹ̀ Haúsá Adamawa kankan pé eléyìí ni ààrẹ Tinubu fẹ́ fi tán ìṣòro gbogbo wàhálà tí máa jẹyọ láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran tó máa ń daran kiri. Mo ní ẹ bá kìlọ̀ fún ẹjẹ́ àkọ́kọ́ wo tẹ́ ẹ fẹ́ dánwò náà àbí Fúlàní tó bá sì wàá kọjá ààyè rẹ̀ nígbà náà tó tún da ẹran kiri torí wọ́n fojú àwọn àgbẹ̀ gbólẹ̀ gan nílẹ̀ Yorùbá. Nínú comment section lónìí ẹ rí bàbá wa kan tán sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sharia ṣe mọ̀ wípé wọ́n dárúkọ Báṣọ̀run Ọ̀yọ́ wọ́n ní bàbá yẹn mú àwọn sáàfin wọ́n sì di ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ ọ lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn o. Àwa ń rọ Báṣọ̀run àbí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ wọ́n lọ́yọ̀ọ́ sàn lọ́ba Ọ̀yọ́ báyìí ni àbọ̀n náà ń délédé Aláàfin kàn ṣe dáadáa o kàn rọra tẹ̀lẹ̀ o ṣùgbọ́n àwa gbọ́ ní àti ìgbà o torí àwa ìgbọ́ ẹjọ́ ẹnìkan dájọ́ àìsí ìfarí apá kan dápá kan sí àsìmọ̀ pé bàbá wa ni wọ́n ní Fúlàní jẹ oko àwọn arórúkọ inú àwọn tó fẹ́ dá Sharia lẹ̀ a sì mọ̀ pé gómìnà fọwọ́ sí báyìí ṣùgbọ́n ìyún nǹkan la bá wa lórí ọ̀rọ̀ Sharia náà ni bàbá wa fi sọ̀rọ̀ ẹ̀yin náà rí inú comment bá pàdé inú comment section pé wọ́n ní ẹ̀dì àwọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ mo ní mo gbọ́ ni mi ò tí ì gbà Báṣọ̀run Ìbàdàn Báṣọ̀run odidi Ọ̀yọ́ ò lè ṣe bẹ́ẹ̀ ẹ̀yin aráàlú náà máa wà bàbá wa Báṣọ̀run ẹ jọ̀ọ́ ṣé lóòótọ́ ni wọ́n ní Fúlàní jẹ oko àwọn wọ́n ní màálù wọ́n sì kú bẹ́ẹ̀ wọ́n ní náà wá mú àwọn wọ́n nílẹ̀ wá mú àwọn wọ́n fẹ̀sùn kàn yín ní o àwa ò tí ì fẹ́ bìlífù ẹ̀ báyìí wọ́n fẹ̀sùn kàn yín ó dìgbà tá a bá gbọ́ látọ̀dọ̀ yín náà pé wọ́n lẹ́ mú àwọn sínú ọ́fíìsì inú ààfin yín wọ́n lẹ́ di àwọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ ẹ di àwọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ nítorí pé màálù kú látàrí pé wọ́n ní ẹ fẹ̀sùn kàn àwọn náà wípé àwọn fóògùn sínú oko wọ́n á fẹ́ fi lè ràn yín létí pé tó bá jẹ́ bẹ́ẹ̀ àti ẹjẹ́ àkọ́kọ́ retí ìdáhùn látọ̀dọ̀ yín ká mọ́ ti ìṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ká mọ́ ti sọ pé lóòótọ́ ni ẹjẹ́ á fún yín ní benefit of doubt ẹ bá wa fi ohùn ránṣẹ́ ẹ bá pín program kó dọ́dọ̀ wọn torí gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ náà ń sọ lórí oyè tí bàbá wa yìí jẹ yìí n ò sì fẹ́ kéèyàn kankan tẹnu àbùkù lù wọ́n láì tí ìgbọ́rọ̀ látẹnu wọn àgbàlagbà ní àwa ìrìn àgbàlagbà fíńbì ẹ bá wa pín gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Ìbàdàn ẹ bá wa pín wọ́n fẹ̀sùn kàn wọ́n ṣé lóòótọ́ ni iṣẹ́ ń gbèsè Fúlàní lẹ́yìn ni torí ọ̀rọ̀ Sharia yìí fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ bìlíìfù mo sì sọ fáwọn tèmi mo ní ẹ mọ̀ tí bìlíìfù ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Báṣọ̀run náà ó yẹ àwòdì tán eré ọmọ Yorùbá fi ń jẹ wọ́n ní sí ẹ̀ ń gbé ẹdìyẹ ẹbẹ̀ ìtumọ̀ rẹ̀ ni wípé wọ́n ní sí ọmọ Yorùbá lẹ́yìn gbèsè lẹ́yìn àbí ẹ̀yin náà ń fi ẹ̀sìn gbèsàn Fúlàní lẹ́yìn àwọn ìbéèrè tán bí ń rè ẹ bá wa dáhùn ẹ̀ ó dá àwọn retí ìdáhùn yín o bàbá wa Báṣọ̀run ní Ọ̀yọ́ ẹ mọ̀ pé èèyàn gidi ni èèyàn takuntakun ni oyè tán sì fi ń jẹ kì í sóye kékeré àwa ìsí ìgbà kan tẹnu bá àgbàlagbà tàbí kan tẹnu àbùkù bá institution ẹ̀yin lẹ sì wà lórí institution yẹn báyìí bó ti jẹ́ pé ìran kan lọ ìran kan ń bọ̀ ni nítorí ẹ̀ làwa náà sì fẹ́ fún yín benefit of doubt gẹ́gẹ́ bí ọmọ yín ó dá àwọn ẹja kò ń bẹ ẹja wa sáré dé orílẹ̀-èdè Syria níbi tá a ti gbọ́ wípé wọ́n ní wọ́n ń fi ẹ̀hónú bẹ́ẹ̀lẹ̀ wípé wọ́n dáná sun àgbélébùú ní tí tó fi ń ṣe ọdún kérésìmesì wọ́n wá ní Syria ṣé kìí ṣe muslim country ni wọ́n ní muslim pọ̀ mẹ́ wọ́n níbẹ̀ ni christian náà pọ̀ mẹ́ wọ́n ní sẹ́mi ọ̀ràn tí Syria ni wọ́n níbẹ̀ ní Damascus wọ́n ló wà nú bíbélì wọ́n ní àìmọye ìlú tó wà nú bíbélì tó jẹ́ wípé ṣé Egypt ò sí nú bíbélì ni ebi ìlú mùsùlùmí ní Egypt wọ́n ní àìmọye ìlú tó wà nú bíbélì tó jẹ́ wípé ìlú mùsùlùmí náà ni wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní wọ́n fi ẹ̀hónú hàn o ní Syria lẹ́yìn tí àwọn èèyàn kan dáná sun igi ọdún kérésìmesì ìṣẹ̀lẹ̀ náà ti mú kí àwọn èèyàn ilẹ̀ ọ̀hún ké sí ìjọba orílẹ̀-èdè náà láti dáàbò bo àwọn èèyàn kéréje tó jẹ́ ọmọlẹ́yìn Kristi ń bẹ. mo ní ọmọ wa ga o wọ́n ní gbogbo ibi la ti ń dáná alẹ́ o ọbẹ̀ ló dùn jura wọn lọ ẹ wá wo nǹkan ó gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ ní orílẹ̀-èdè Nàìjíríà náà lélẹ́yìí o
ń tà mẹ́nu ń bàrẹ̀ o pé kó mọ́ dogun kó mọ́ di ọ̀tẹ̀ ká fìfẹ́ bára wa lò kó síbi tí Christianity ò sí. Ìṣẹ́jú Ọlọ́run náà ni Christianity ṣe ń gbòòrò, mùsùlùmí náà pọ̀ yapa, ìṣẹ́jú Ọlọ́run náà ni. Àwọn oníṣẹ̀ṣe náà wọ́n kúrò lórílẹ̀‐èdè ayé ẹ̀kọ́ ẹ̀ lè pa wọ́n rẹ́. Ìṣẹ́jú Ọlọ́run náà ni, tá a wá ló fẹ́ gbèjà Ọlọ́run. Ẹ̀yin náà ẹ wo ìròyìn lérèfé, àwọn mùsùlùmí kan Yorùbá ní ẹ̀ o tán ní àfikún pa ẹ̀ ń bá sọ̀rọ̀ òdì sí Muhammad. Gbogbo ń tà ń sọ rèé o, tá ń fọ̀rọ̀ wérọ̀. Bí i ṣe Boko Haram nìkan ló ní kán máa pa àyàn fún Muhammad. Àwọn kan wà nílẹ̀ Yorùbá tán bìlíìfù ẹ̀. Ẹ má jẹ́ kán bà orúkọ ẹ̀sìn yín jẹ́ o. Mo mọ oríṣiríṣi àìmọye àwọn èèyàn tó jẹ́ wípé nítorí ọ̀rọ̀ pé wọ́n ń pa àyàn fún Muhammad lọ́sẹ̀ láwọn ò ṣẹ̀sìn yẹn mọ́. Torí kò ṣeé gbọ́ nítorí èèyàn kan pa àyàn kan lẹ́ ń gbèjà Ọlọ́run. Sọ́lọ́run ò tó já ara rẹ̀ gbé. Àwa àwí ẹ̀ ní Ọ̀gbẹ́ni Bobby yẹn ó kórìíra mùsùlùmí. Ìwọ gan kórìíra ara rẹ̀ níwọ̀n tó ń sọ bẹ́ẹ̀. Ó nífẹ̀ẹ́ ara rẹ̀. Ó dẹ̀ jẹ́ àpò ń bẹ́ oje ẹjá kò ń bẹ́ ẹjá múròyìn mi pọ̀ ọmọ. Nígbà yẹn ẹjá wá tún mú ìròyìn táwọn fi káàdé abala sáníwọlé ìròyìn eléyìí òkùdí ẹ̀ka tó bàálù akérò jẹ́ ọ̀pọ̀ kú èèyàn 25 ló mórí bọ́ tí Ọlọ́run yọ. Ẹ wò bó ṣe dá sí méjì ó mọ̀ ga o. Ọ̀pọ̀ èèyàn ló ti kú báyìí o lẹ́yìn tí bàálù akérò kan tí èèyàn 67 wà nínú rẹ̀ tó já ní orílẹ̀-èdè Kazakhstan. Iléeṣẹ́ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè náà ló sọ wípé èèyàn 25 ló mórí bọ́ nínú ìjàmbá bàálù tó já náà o. Bàálù ọ̀hún la gbọ́ wípé ó jẹ́ ti iléeṣẹ́ bàálù orílẹ̀-èdè Azerbaijan, ó sì gbiná bí ó ṣe ń bọ̀ wá sílẹ̀ ní tòsí ìlú Aktau. Bàálù náà tí nọ́mbà ìdánimọ̀ rẹ̀ jẹ́ J28243 ń gbéra láti ìlú Baku tí í ṣe olú ìlú Azerbaijan lọ sí ìlú Grozny lórílẹ̀‐èdè Russia. Ìròyìn sọ pé wọ́n yí ìrìn àjò rẹ̀ padà nítorí kùrukùru ọjọ́ tó bolẹ̀ ń bẹ́ẹ̀ bá rí fọ́ọ̀gì. Mo ń sọ fún yín. Fídíò kan èyí tí iléeṣẹ́ akọ̀ròyìn Reuters fi di rẹ̀ múlẹ̀ sí àfihàn bí bàálù náà ṣe já o. Kọ́lọ́mọ yọ wá o kó mọ̀ ṣàánú wá o lọ́jọ́ kérésì. Ó dẹ̀ jẹ́ afẹ́lẹ́ ìmọ̀jàre kásáré jó eléyìí mọ́ lórí ọ̀rọ̀ ti ọwá òbòkun. Wọ́n ní ìdílé ọba Bíláró Olúodò kìlọ̀ lórí ìròyìn tó ní ìjọba gómìnà Adeleke ti yan ọmọ oyè tí yóò jẹ ọwá òbòkun. Wọ́n ní kò jọ awuyewuye lórí ọ̀rọ̀ ta ni yóò jẹ ọwá òbòkun tuntun tún ti bá ọ̀nà míì yọ lẹ́yìn tí ìdílé àfọ̀bàjẹ Bíláró Olúodò nílùú Iléṣà rọ gómìnà Adémọ́lá Adélékè ìpínlẹ̀ Ọ̀ṣun wípé kó má dá sí ọ̀rọ̀ oyè náà o. Tán bá yan ọmọ oyè tán kan dá sí ọ̀nà gbé ọ̀pá gbé àṣẹ fún, ṣùgbọ́n kán má dá sí ẹni táwọn ó jẹ ọba. Mo tiẹ̀ láìkí wọn, mo láìkí ìkìlọ̀ tán sí fún mọ́ dá sí. Nínú àtẹ̀jáde kan èyí tí akọ̀wé ìdílé Bíláró Olúodò Ọ̀gbẹ́ni Gbénga tó sọ Astrop buwọ́lù nílùú Òṣogbo tó ti ṣàlàyé pé ìdílé Bíláró Olúodò ló kàn láti jẹ ọba. Astrop rọ gbogbo àwọn afọbajẹ láti tẹ̀lé ìlànà tó wà nílẹ̀ kí wọ́n sì má ṣe gbè lẹ́yìn ẹnìkan nínú àwọn ọmọ oyè tó ń dupò ọba. Ó ṣe pàtàkì láti sọ̀rọ̀ lórí àhesọ kan táwọn èèyàn kan ń gbé kiri wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti yan ọmọ oyè fún ọwá òbòkun. Wọ́n ní kò jọ o, wọ́n ní ẹ má fọ̀rọ̀ òṣèlú bọ́ yíyan ọwá òbòkun. Ulẹ̀ Ìjẹ̀ṣà mo ti láìkí bí àwọn ọmọ Ìjẹ̀ṣà wọ́n ṣe ké gbàjarì síta báyìí. Ẹ mọ́ tọwọ́ òṣèlú bọ̀, àwọn olóṣèlú sì rèé wọ́n mọ́ fẹ́ tọwọ́ bọ̀ ni. Ó dá wà ní rígbà ìlọ́nu abala sánáwọlé ní pápápá àwọn àmọ́ tẹ̀wájú báyìí o. Àyá ọ̀rọ̀ kan gbé àwọn tiwa débẹ̀ ní abala comment section ní pápápá àròjọ mùsùlùkùn. Mo kí káàbọ̀ sínú abala comment section fún tí ò ní alákọ̀ọ́kọ́ tá a kọ́kọ́ mọ́ múlò nínú àwọn kọ́mẹ̀ntì wa. Ó ní Àtàdékúnlé Ọ̀pánìkẹ́, wọ́n ní let that wicked pretend of yours know that all free food in America you hear coming down from your car while they load your trunk and the back seat of your car. Tinubu is just èèyàn burúkú because he knows all this. At Adékúnlé Ọ̀pánìkẹ́, mo jíṣẹ́ yín o, àwọn ará Amẹ́ríkà nù.
wọ́n ti sòótọ́ fún wa. bẹ́ẹ̀ náà ni Sulaimon Ọláwálé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, I said you are too much sir. Prince Adékúnlé Àpólà Sand ló kọ orin yẹn o ní 1978. wow ẹ̀yin tún mọ̀ wọ́n dáadáa o. Mojísọ́lá Akínbọ̀bọ́lá wọn ní ọ̀gá àyà àti àyà ẹ̀kú iṣẹ́ o. Many things in this country are just not fair. General Prince Adékúnlé ni ó kọ orin àkọwọlé tòní, gbogbo yín ṣà ń gbà á. Ibrahim Badamosi wọn ní ṣe Babangida Ibrahim Badamosi ó kú kẹ́yìn Babangida sẹ́yìn orúkọ yìí o. Wọ́n ní òdodo ọ̀rọ̀ ẹ̀kú iṣẹ́ takuntakun o. Ìdájọ́ Kẹ́hìndé yàtọ̀ sí ti Táyé. Ọba báńlá òótọ́ ọ̀rọ̀ ní o. Wọ́n jọ gbanú ìyá kan náà wá ṣùgbọ́n kádàrá wọn ó ṣọ̀tọ̀ọ̀tọ̀. bẹ́ẹ̀ náà ni Olú wọn ní the Islamic group peddling Sharia law in Ọ̀yọ́ should be put under lock and keys. Sharia is not fit for human beings. Pàápàá jùlọ wọn àti ìbẹ̀rẹ̀ nǹkan wọ́n ti rè kọ́ ọ́fíìsì wọ́n ti ṣe gbogbo ẹ̀ wọ́n ti ń sọ Sharia Court ńbo ló ti tí ò sófin ẹ̀. Ara tí Délé Fárótìmí tó ń fèsì lẹ́kìtì rèé o. Wọ́n ní defamation kò kì í ṣe criminal case lẹ́kìtì wọ́n dẹ̀ fẹ́ sọ di criminal case mọ́ lọ́wọ́. Ẹ wá tún wo Sharia tí ò sí Sharia lọ nìbàdàn nínú òfin Ìbàdàn lọ́yọ̀ọ́ nínú òfin Ọ̀yọ́ wọ́n ń ṣàgbékalẹ̀ rẹ̀. bẹ́ẹ̀ náà ni Saheed Adéyẹmọ wọn ní Káyọ̀dé Fáṣọlá ní bàbá wa tó kọ orin náà. Mr. Bobby, Merry Christmas to you too sir. Ṣùgbọ́n kì í ṣe bàbá Káyọ̀dé Fáṣọlá o, ẹ ṣé. Faith Davis wọ́n ní that's better. Sharia is not meant for the Yorubas, it should remain in the north. Olùwádàn ló wọ́n ní Sharia is not fit for human beings gan, kì í ṣe fún Yorùbá nìkan, wọ́n ní kò fit fún human beings, fún gbogbo ẹ̀dá alààyè. Lára ọmọ Ọlọ́run wọ́n ní bàbá wa Prince Adékúnlé ló kọrin yẹn o, ẹ mọ̀ gbà á gbogbo ẹlẹ́gbà tán. bẹ́ẹ̀ náà ni Simisọ́lápé wọ́n kọ́pọ̀ ni wọ́n ní Bobby ẹ̀mẹ́ta ayọ̀ ìjẹ́m ẹ ṣeun. Ẹ bá ń gbọ́ tó bá ní ẹ̀mí ló mọ̀ pé ẹ̀mẹ́ta ni mọ̀. wọ́n ní well done, Merry Christmas and a Happy New Year. wọ́n ní àgbàtún rèé o. ọ̀rọ̀ Nàìjíríà yín ti ẹ̀ mọ ibi tá a ti máa bẹ̀rẹ̀ ó ga o. tí ojú ò ti àwọn gómìnà wọ̀nyí kí pensioner ṣiṣẹ́ títí wọ́n fẹ̀yìntì kí wọ́n má rí owó jẹun, not to talk of caring for their health. This is very shameful and wickedness of the highest order. Ẹ ṣe ìyáwá Simisọ́lápé. Bukari Adéyẹmí wọn ní General Prince Adékúnlé ló kọ o, ẹ mọ̀ gbà ń tààràtààrà o. Moruf Bello wọn ní Ọ̀gbẹ́ni Bobby ibà àléèbá gbogbo ìròyìn in more wisdom inshallah. Ẹ ṣe ọ̀dà fún yín ibà àléèbá gbogbo ìròyìn. Oyè kan kún oyè ní o. Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọn ní Ọ̀gbẹ́ni Bobby you are on track, in fact you said it all about the imam and the Muslims. Kanju Abenko wọn ní this said Islamic group should be arrested for prosecution and not just be cautioned. Tọ́wọ̀n bá láàyè ti mùsùlùmí wọ́n láàyè ti Islam, àwọn kan ló sọ bí àwọn tó yẹ òye. Ìyá àbèjì Ọlábísí wọn ní Ebenezer Obey ló kọ orin yẹn o, ẹ súnmọ́ kẹ́ ẹ gbà á. Ṣùgbọ́n bàbá Prince Adékúnlé ló kọ o. ìyá wa Ṣọlá Òdùmọ́sù ló kàn wọ́n ní Prince Adékúnlé ló kọ orin tá a fi wọlé lálẹ́ yìí o. Bàbá nostalgia ni o. wọ́n tẹ lọ́ọ̀bù sí à ń gbátùn yín lọ́jọ́kọjọ́. Much love from the Golden State of California. Ẹ ṣe ìyá wa, èmi gan ń gbátùn yín. wọ́n tẹ lọ́ọ̀bù sí à èmi mo ní ta lákọ̀ọ́kọ́ àyá ló ní mẹ́ta àti ìsàlẹ̀ èmi pọ̀ ju tàyà lọ. bẹ́ẹ̀ náà ni ìyá wa Ṣọlá Òdùmọ́sù náà ni wọ́n ní ẹni tí Ọlọ́run kò fi bú kò sí ẹ̀dá alààyè kan tó lè fi bú. Continue to say and stay on the truth. If 80% is with you, you are on the right track. God is with you like a mighty warrior. Ẹ ṣe òótọ́ làwọn tiẹ̀ mọ́ sọ àní fi rọ́kùn. Àti ìyá mi Fatima Abubakar wọ́n ní good morning sir Bobby, my experience and expert lecturer. Èmi nìkan tán. wọ́n ní ìbá yànnàná happy Christmas, so pity and sad to hear that Alhaji Oriyomi and Queen Naomi are in correctional center. Ó mà ṣe o, ẹ wò ó kò tójú sú wa o. bẹ́ẹ̀ náà ni Babalọlá Sam wọ́n ní o fún ní èsì pípé sà. Ṣé pé mo gbìyànjú, mo wá láti ìsàlẹ̀ Islam
àti pé mo darapọ̀ mọ́ ayẹyẹ Islam àti gbogbo àti pé èmi kò sọ àsọyé búburú nípa Allah tàbí sọ nǹkan kan nípa ohun tí àwọn ìbátan mi gbàgbọ́ nínú rẹ̀. Ṣe ń tán gbìyànjú láti sọ náà ni pé àwọn ò kì í ṣe mùsùlùmí ṣùgbọ́n inú ilé mùsùlùmí làwọn ti wá, àwọn ò sì tẹnu àbùkù bá Allah débi kí ló wá dé táwọn kan oníjàgídíjàgan gan mọ̀ tẹnu bá ẹ̀sìn míì. Ọ̀nà náà tún tẹ̀síwájú, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, mo búra pé òun ṣe dáradára, èyí ni àkókò mi tí a sọ yìí, ó dáa, ọ̀rọ̀ yín ti yá, wọ́n ní à ń ṣe dáadáa. Ẹ wò ẹ mọ̀ wulẹ̀ búra bàbá mi jàre orí òótọ́, bàbá ti wà lórí òótọ́ kò ní ìdí ipá ń búra. Ẹ ṣe yọ̀ọ̀dà. At Seekers of Universe, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ibà àròyìn gbé wa débẹ̀. Admiral Délé Adékúnlé, Prince Délé Adékúnlé náà tún ní Admiral lẹ́yìn orúkọ wọn ni. Mo rò pé Délé Abíọ́dún ni Admiral Délé Abíọ́dún ni mo mọ̀ ló kọ orin wọn, ṣùgbọ́n ẹgbà orúkọ yẹn ṣá. Wọ́n ń retí ẹlẹ́yà ní ọdún 70s, ọmọ aráyé kò ní í sí ẹlẹ́yà wa, àmì o, we love you, ibà ìròyìn tíátíá, I love you too sir, God bless you. At Fadiran Tunde, wọ́n ní not indefinitely but total cancellation and erasure. And such a person should not rise to the stool of Obaship in Oyo so as not to metamorphose to the one in Iwo after installation. Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ̀ o, wọ́n ti mọ̀ pé kò sọ́ba lórí ìkíní náà ni, torí ẹ̀ ní gbogbo àwọn ará Ọ̀yọ́ ṣe gbọ́dọ̀ gbìmọ̀ kán rí wípé ẹni tó jẹ́ tìbílẹ̀ ló gorí oyè o, tí ò ní àmúlùmọ́là kankan pẹ̀lú ẹ̀sìn míì, òun ni kó gorí oyè o, ni ó jẹ́ Aláàfin Ọ̀yọ́ o, bẹ́ẹ̀ bá fẹ́ wàhálà ń bẹ o. Bẹ́ẹ̀ náà ni Títílayọ̀ Ìbánjí Mọ́miládá, wọ́n ní I'm a Muslim, you're saying the fact about religion and people of Nigeria. Bẹ́ẹ̀ wá ní Joseph Oyèkánmi, wọ́n dá sí, wọ́n ní in addition, Ọ̀gbẹ́ni Bobby, you are 100% in talking about religion, calling yourself Christian, Muslim or oníṣẹ̀ṣe, we were all corrupt to God. Èèyàn ní gbogbo wa, ẹ ṣé jàre, yóò dáa fún yín, òye yín yéké. Ìyá mi Rizkat Adigun, wọ́n ní ó Bobby, àbẹ́ẹ̀rí àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ Tinubu, erin ń fọn ọmọ rẹ̀ náà ń fọn o, ó ga jù Cocoa House, ó ga jù Cocoa House lọ. Ọlọ́run á ṣẹ̀san gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín o, àṣẹ Ìdùmarè. Salam ìyá mi Rizkat Adigun. Bẹ́ẹ̀ náà ni Àtìmọ́dúpẹ́ Táíwò, wọ́n ṣe ní ṣókí, wọ́n ní Prince Adékúnlé ẹmọ̀gbà ń tààràtààrà. Bẹ́ẹ̀ náà ni Àtọ́lábọ̀dé Ọlájúwọ̀n, wọ́n ní ààrẹ Tinubu ti kanran jọ́gbọ́n sí Nàìjíríà lọ́rùn, kò rán anybody níṣẹ́ rárá. Bẹ́ẹ̀ ni nínú tóònù wọn àná, body language wọn gan fi hàn pé kò rán anybody. Bẹ́ẹ̀ náà ni at Mọ́ọ̀ Adéyẹmọ, Mọ́ọ̀rẹ Adéyẹmọ, èmi ni mo mọ̀ pé wọ́n ní Mọ́ọ̀. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, why can't you participate in journalist interview because it seems you regret of not being there. Arise TV could not send Rufai to this type of interview because of his bluntness. You can see Dr. Abati just looking without asking a single question from the president. Àwọn náà béèrè ẹyọ kan gbà kan bí ẹni pé wọ́n sọ̀rọ̀ sí wọn lẹ́nu báyìí ni. Àwa Yorùbá nìsan ló máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí. Ó déwájú Tinubu nísìn, ń wò ràpọ̀ràpọ̀. Bẹ́ẹ̀ náà ni at Joseph Oyèkánmi, wọ́n dá sí ọ̀rọ̀ wa lẹ́ẹ̀kan ni, ṣùgbọ́n ní ìsìn náà ti wá sọ tiwọn, wọ́n sọ tinú wọn. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, late Prince Adékúnlé ló kọ orin o, bàbá ẹlẹ́bù ìbọn sọ ojú abẹ níkò, Jésù la ojú afọ́jú náà nípa lílo amọ̀ nítorí pé inú amọ̀ láti jáde. Ṣùgbọ́n àwọn ènìyàn wọn ò kọbi ara, wọ́n fẹ́ kọbi ara sí ìtumọ̀ mírèkù yìí. Kí Ọlọ́run ọba ó wà pẹ̀lú oníkálukú pẹ̀lú ẹ̀sìn rẹ̀, àmì o. Anybody, any pastor tó bá mú amọ̀ ní ìsìn tó bá lóun ó fi la ojú, wọn á ló sóògùn ni. A ṣe mọ́ ṣe báyìí náà, oògùn wà nù Bíbélì. Àbí kí ni ìtumọ̀ oògùn? Mírèkù ní ń jẹ́ bẹ́ẹ̀ nínú Bíbélì. Téèyàn bá lo oògùn, mírèkù ní ń jẹ́ bẹ́ẹ̀. Téèyàn ó bu amọ̀ lẹ́ẹ̀lẹ̀, ó sì butọ́ sí, ó fọ́ntọ́ sára amọ̀ yẹn, ó sì lẹ̀ mọ́ ojú afọ́jú, ojú sì là. Babaláwo tó fún ọ ní kinní náà tó ní o sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ sí tí ò sì ṣèkà, kí ni ìyàtọ̀? A máa tanra wa Ọlọ́run. Mo sì ti gbìyànjú láti ṣàlàyé kinní fún ọ, pàápàá jùlọ nípa àwọn kan tí mo ń sọ pé ìkan ẹ̀mí òkùnkùn, ìkan ẹ̀mí ìmọ́lẹ̀. Mo ní ẹ̀mí ẹyọ kan ló wà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ya ẹ̀mí kan pé ẹ̀mí kan ni ẹ̀mí òkùnkùn tàbí ẹ̀mí kan lẹ̀mí ìmọ́lẹ̀.
iṣẹ́ tí o bá fi ẹ̀mí tọ́lọ́run fún ọ ṣe ní ó dífá bóyá òkùnkùn ni àbí ìmọ́lẹ̀. Ìwọ tí Ọlọ́run fún lágbára tó fi wo èèyàn sàn, ìmọ́lẹ̀ ó fi èèyàn sínú ìmọ́lẹ̀ ni, ìmọ́lẹ̀ ló fi iṣẹ́ rẹ̀ ṣe. Ìwọ tọ́lọ́run tún wá fún lágbára tó fi ṣèkà tó fi ń pààyàn, òkùnkùn ló fi ń ṣe, ó fi èèyàn sínú òkùnkùn ni. N tó dífá tó differentiate bóyá ẹ̀mí kan jẹ́ ẹ̀mí òkùnkùn àbẹ́mí kan ẹ̀mí Ọlọ́run. Àwọn kan ó mọ rò pé Ọlọ́run ṣẹ̀dá ẹ̀mí òkùnkùn lọ́tọ̀, ó ṣẹ̀dá ẹ̀mí ìmọ́lẹ̀ lọ́tọ̀. Irọ́, n tó o bá fi ṣe ni ó dífá. Ti ìwà burúkú tí ẹ̀mí yẹn tó fẹ̀mí yẹn ṣe ló dífá bóyá òkùnkùn ni àbí ìmọ́lẹ̀. Nítorí ẹ̀ gbogbo ohun tó o bá ṣe, torí ẹ̀ bọ́lọ́run bá tọwọ́ babaláwo ṣe dáadáa, Ọlọ́run tiẹ̀ ṣe wá ń gba babaláwo láàyè kó máa ṣe dáadáa. Nígbà táwa kìrìsìtẹ́nì bá ní kìrìsìtẹ́nì nìkan lẹ̀sìn, mùsùlùmí nìkan lẹ̀sìn, àwọn ẹlẹ́sìn àbáláyé ò sì tẹnu àbùkù lu yan kankan àfìgbà tá à ń gún wọn gàràgàrà. Ọlọ́run ó jẹ́ òye wa. Tí ò bá sáà ti jẹ́ kìrìsìtẹ́nì lọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì báyìí, kò sí irú mírèkù tó fẹ́ ṣe tó lè ṣe, ẹ̀mí burúkú ló fi ṣe. Wọ́n wà á mọ́ rẹ́rìn. Ṣé èèyàn lè fi ẹ̀mí sàtánì, lórí wọ́n ti ní amọ̀pẹ̀lẹ́ ẹ̀mí èṣù mọ́, èṣù yàtọ̀ sí sàtánì. Ṣé èèyàn lè fi ẹ̀mí èṣù, ẹ̀mí sàtánì, èèyàn lè fi lajú afọ́jú? Èèyàn ò lè fi là á. Agbára tọ́lọ́run fún sàtánì gẹ́gẹ́ bí Bíbélì wa ṣe sọ, agbára Ọlọ́run ló fún lágbára, kò sì fún lágbára burúkú. Sàtánì ló yàyà burúkú, ló lo agbára yẹn tó fi ṣègbéraga. Tí mò ń gbìyànjú àti sọ nìyẹn. Ọlọ́run ò dá ẹ̀mí kan pé ẹ̀mí eléyìí lẹ̀, ó ní gbogbo ohun tí Ọlọ́run dá dáradára ni. Inú òkùnkùn lọ́lọ́run ti pè mọ́lẹ̀, kẹ́ ẹ bá mọ̀ wípé òkùnkùn ò kì í ṣe nǹkan burúkú. Ọ̀dọ̀ èèyàn lẹ ti sọ di nǹkan burúkú. Ó ní iṣẹ́ tí òkùnkùn ń ṣe. Bíbélì kan tiẹ̀ tún sọ níbì kan, ó ní ó fi òkùnkùn ṣe ibi ìkọ̀kọ̀ rẹ̀. Ó ṣe wá jẹ́ òkùnkùn lọ́lọ́run fi ṣe ibi ìkọ̀kọ̀. Mọ̀ túmọ̀ ìkọ̀kọ̀ ni ibi tí ò fẹ́ kẹ́ ẹ rí àṣírí òun. Òkùnkùn ò dáa, òkùnkùn ò ṣe kìíní kan. N tó o bá lò fún ni jóye ó yé ọ. Àìmọye nǹkan míì tí pásítọ̀ míì ti ṣe tì, wọ́n gbé dọ́dọ̀ alágbo àwọn eléwé ọmọ báyìí, àwọn ìyá lọ́sùn. Ọlọ́run ó sì jẹ́ kán fi omi kán fi rí, kẹ́ni tó ń fi rí ìtúsílẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ kìrìsìtẹ́nì, ó bá ti wọ aṣọ Ọ̀ṣun báyìí, ẹlẹ́mìí òkùnkùn ni, àwọn ìyá ayé ni. Ó dáa, yóò yé ọ. Ẹ jẹ́ àpò ń bẹ àwa preach jàre, ṣùgbọ́n a mọ̀ tọrọ àwa sọ́nà bọ́lọ́run bá ṣe ń fún wa. At Megola wọ́n ní kí ni màmá aláṣọ ń tà tó yẹ gba dání, àbí ewúrẹ́ ń jẹ léèsì ni, ó yá owó. Bye Ebenezer Obey, Merry Christmas to you and your family. Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀yin náà family mi, Merry Christmas sí gbogbo wa. Ìyá mi Rizkat Adigun wọ́n ní kò sí ibi kankan nínú Al-Quran tí Ọlọ́run ti sọ̀rọ̀ wípé kí a máa kọ̀ndẹ́mù ẹ̀sìn ara wa. Ìwà rere ni Ọlọ́run fi ròyìn Muhammad sallallahu alaihi wasallam. Ìwà rere yìí mú kí ọ̀pọ̀lọpọ̀ kèfèrí Mọ́kà di mùsùlùmí gan ni. Ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa. Ìfẹ́ ni Ọlọ́run fi ṣe ẹ̀dá gbogbo wa o. Kí Ọlọ́run má jẹ́ kí a sọnù kí a tó sọnù o. Àmín o. Salam. Mo tẹ lọ́ọ̀bù sí ayọ̀ dá fún ìyá mi. Mo jẹ́rìí yín, mo ń retí kọ́mẹ́ǹtì yín látànà ni. Àti ìyá wa Mutilola Kọ́mọláfẹ́ wọ́n ní ìbá ṣàlàyé ọ̀rọ̀. Ọlọ́run ní òtítọ́ ní gbé orílẹ̀-èdè lékè. Àìsí àwọn olótìtọ́ yìí tó pọ̀ mọ́ ní ohun ńlá tí ó ba orílẹ̀-èdè àti oríṣiríṣi àwọn olórí ẹ̀sìn jẹ́ ní Nàìjíríà o. Ọ̀gbẹ́ni Bobby jọ̀wọ́ má dẹ́kun òtítọ́ láti máa sọ. Olótìtọ́ ni òṣìkà ìlú. Olúwa ń bẹ lẹ́yìn ìwọ àti àyà o. Wọ́n tẹ lọ́ọ̀vù ẹ sì mú orí mi yá. Ẹ ṣeun o, torí inú dídùn ní mórí yá o. Ẹ ṣé ìyá mi. At Emmanuel Adéoyè so ti ń wá wọn ní Ọ̀gbẹ́ni Bobby, bàbá General Prince Adékúnlé ló kọ orin ayé ń retí ẹlẹ́yà, níbo lẹ fi ti Olúwa sí o. A kú ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀ láyé lálàáfíà ara ní orúkọ Jésù, àmín. Wọ́n tẹ love sí gbogbo ilé. Love yìí àyá lóní. Ó dáa, mo ti bínú. Àyá lóní gbogbo love, ìyẹn ẹ̀yin náà. Ó dáa, ẹ mọ̀ dàn lóhùn, ẹ jẹ́ àtẹ̀wájú jàre. Àárẹ̀ èèyàn fáwa náà ń love. At Alájà Ṣómólú Bàrígà, wọn fi Bàrígà sí, mo fi Bàrígà sí o. Ọ̀gbẹ́ni Bobby, orin tẹ́ ẹ kọ yẹn Prince Adékúnlé ló kọ. Alájà ẹ má bínú tí mo fi Bàrígà sí o. Wọ́n bá ti dárúkọ Ṣómólú báyìí, Bàrígà ni mo tẹ̀lé ní o. Ṣómólú Bàrígà, Ìlàjẹ mo gbé ní Bàrígà, mo mọ Ṣómólú dáadáa. Bẹ́ẹ̀ náà ni àti bàbá wa Bímbọ́lá Ilésànmí, ara àwọn mẹ́mbà wa ni wọ́n ní akọ ayọ̀ ọdún ibà gbé wa débẹ̀. Ó ṣeni láàánú pé àhámọ́ ni olórí Naomi àti Aláàjì
Oríyọmí wà báyìí nítorí oore ṣíṣe. Ọlọ́run á bá wa ṣàánú fún àmì. Ǹjẹ́ ìjọba Àbújá àti Anambra fi àwọn tí tó pe irú ìpè ìṣẹ̀lẹ̀ yẹn sí àhámọ́ hàn tí ìfihàn sí o, àgbọ̀ bẹ́ẹ̀ o. Àgbọ̀ pé wọ́n mú bíṣọ́ọ̀bù ṣọ́ọ̀ṣì yẹn o. Bẹ́ẹ̀ náà sì ni sẹ́nítọ̀ tó pín oúnjẹ ní Òkìjà ní Anambra orin fandafanda. Bẹ́ẹ̀ náà ni àti bàbá wa Bọ́láńlé Ògúndọlá wọ́n ní irú kí leléyìí o. Báyìí Ọlọ́run lórí oore ọ̀gá o, mo gbàdúrà lórúkọ Jésù Alhaji Oríyọmí Hamzat àti olórí Naomi, Ọlọ́run á yọ yín, àmì o. Àwọn ìjọba yìí máa yan àfibiṣólóore o. Àfi kí Ọlọ́run kókó wa yọ. Ọ̀gbẹ́ni Bobby àti aya àpò ìṣẹ́jàre abẹ́ẹ̀rí wọn tẹ lọ́ọ̀fù sí a. Èmi náà sọ lánàá nígbà tí mò ń ṣàtúntòun lórí media chat táàrẹ ṣe mú ní wọ́n ń bú àwọn tó organize nǹkan. Wọ́n ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn wípé ìrànlọ́wọ́ náà ń ṣe fún ìjọba ládùúrú ìyà tí ìjọba fi ń jẹ ọmọ Nàìjíríà. Ó dà ìyá wa Yẹmí Ìgè wọ́n ní àánú àwa mẹ̀kúnnù ṣe mí o. Tinubu kò ní ohunkóhun ṣe láti pè kí ó tu ènìyàn lára o, láti pé kó tu ènìyàn lára, àfi kí Ọlọ́run gbàkóso o. If Yoruba nation can hold, I believe things will be better to best. Ojú ó tilẹ̀ kára wa bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni àti Mariam Adesanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby a kú ọdún o. Ẹ̀mí wá sí ọ̀pọ̀ rẹ̀ láyé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà lágbára Ọlọ́run, àmín. Ọlọ́run á fún yín ní testimony, àmín o. Àtẹ̀yìn náà Prince Adékúnlé ló kọ orin tá a fi wọlé lónìí. Ẹ ṣé ẹ gbà á. Wọ́n tiẹ̀ ti ń pàtẹ́wọ́ fúnra wọn láì tí ì sọ pé ẹgbẹ́ ti pàtẹ́wọ́ bẹ̀. Bẹ́ẹ̀ náà ni àti Elizabeth Oyiniyi àwọn ní ibà ìròyìn ibà sojú abẹ́ ń kó Prince Adékúnlé ló kọ orin wa yìí. Ọ̀gbẹ́ni Bobby wa gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣe lásán o. Àwọn ẹni bí ti darapọ̀ mọ́ iná tó ń jó àti stampede àwọn àtìláàwí ló wà ní ìdí rẹ̀ o. I think everyone should face what they believe in time of religion. We need good job instead of religion in our nation. Bẹ́ẹ̀ ni ẹ jọ̀wọ́ ẹ gbàgbé nípa bàbá ìkà yẹn tó ń yin ara rẹ̀. Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe o. Merry Christmas and glorious New Year ahead in Jesus' name. Wọ́n tẹ love wọ́n bu ẹ̀rìn. Bẹ́ẹ̀ náà ni Lára ọmọ Ọlọ́run wọ́n ní bàbá wa Prince Adékúnlé ló kọ orin yẹn o. At Travel Captains wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹni tó sọ̀rọ̀ lórí ìmáàmù, mo gbàgbọ́ wípé ọ̀kan lára àwọn ẹlẹ́sìn àjòjì ti Saudi yẹn ni o, kò sì fẹ́ òtítọ́ rárá. Yóò tó gbogbo wa ti. Bẹ́ẹ̀ náà ni at Nuru Alọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Merry Christmas. This Dr. Yusuf follow guru to Igbo City is bad man. Wọ́n tẹ love sí a. Àwọn náà ti wá jáde ní ìsìn nígbà tó ti kan Tinubu ń sọ̀rọ̀ fatafata sókè. Àti Alápéjú àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wa ní tòótọ́ àkó ìpalẹ̀mọ́ ọdún ayabo fún gbogbo wa o, àmì o. Prince Adékúnlé ló kọ orin tá a fi wọlé yẹn o. Kí Ọlọ́run kó fi ọ̀run kẹ́ wọn o from Chicago. Bẹ́ẹ̀ náà ni àti Bíọ́lá Awópọ́nlé wọ́n ní good morning Mr. Bobby, Merry Christmas to you and your family. Ẹ̀mí wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àmì o. Mo láìkí fọ́ǹtì tẹ́ fi kọ́ kíní yìí. Àti ìyá wa Alhaja Busayo Abbas wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbà láyé ẹkú ètò Ọlọ́run ní tó. Prince Adékúnlé ni ó kọ o, ẹgbàá. At Ojoru Force Bade wọ́n ní Bobby ọkọ̀ arúgbó ẹkú iṣẹ́ ọpọlọ àti àyà o, gbòsà fún yín o, ẹ ṣé ìyá wa mo gbàmọ́ra o. Orin tá a fi wọlé orin Alhaja Abbas Àkàndé Òbísírè ni o. Ẹ bá mi pín love pẹ̀lú àyà o àti pín ní dọ́gbandọ́gba. Àná ni a mú ti bàbá wa Òbísírè wá, ẹ ṣé olùpọ̀nù. Bẹ́ẹ̀ náà ni àti Tílọ́lá Adéọ̀kan ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú ètò tòní yìí mú ọgbọ́n làákàyè àti ìrẹ̀lẹ̀ humility dání Olúwa tó ń bá wa gbé ètò náà kalẹ̀ yóò máa fi kún òye àti ìmọ̀ yín o, àmì o. Àmín ya Rabbi. Mabel Akínbọ̀bọ́lá ìyá wa ló kàn báyìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby your God's representative continue to say the truth. Onímọ̀nàfíkì ló máa hate òtítọ́. God commands saying the truth. You are right by condemning the act of the banner. Ìbẹ̀rẹ̀ ogun la máa ń mọ̀. If care is not taken, the act of condemning other religions is dangerous for Yoruba nation. Ìyá wa gbogbo Yorùbá ní òtí ẹni ìgbà pátápátá kan gbérú ẹ̀ kalẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n wá tẹ̀síwájú wọn ní Nàìjíríà owó táàkì ìjọba wọn ni wọ́n fi ọwọ́ ọ̀tún increase salary, wọ́n fi ọwọ́ òsì gbà padà bó ti wà ní US náà nìyẹn o. Ọ̀gá àwọn ṣe máa ń ṣe lórí ọ̀rọ̀ táàkì náà. Gbogbo mùlá tí èmi ló kàn jẹ ní Èkó ọ̀rọ̀ táwa bá orí táàkì ló bá dé. Bàbá ó wàá ṣe odidi ààrẹ kò ní mọ́rọ̀ táàkì kò ní mú lọ́kùnkúndùn. Àti ìyá mi mo róhun Adébọ̀ mo róhun tó dùn ó yá ẹja ọ̀sán
àtọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n ìròyìn àṣálẹ́ òní gbáǹkọ́bí ní o ìbà kérésì Messi Merry Christmas to you and yours much love yìí pọ̀ rẹpẹtẹ o yóò tó wá pín ó yá ẹ jẹ́ apin pàápàá èmi ni wọ́n ò mú jù ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Josephine Fadirepo wọ́n ní compliment of the season Ọ̀gbẹ́ni Bobby may the Lord forgive them what will 18,000 buy in Nigeria for God's sake wọ́n tiẹ̀ tí fún wọn lé 18,000 9,000 ìdajì rẹ̀ náà fún wọn. It is a pity for you. Please continue to be fair in your news. I'm enjoying you. God bless you. At Modúpẹ́ Adénúgà Wílà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Prince Adékúnlé ni ó kọ ayé ń retí ẹlẹ́yà o. Merry Christmas. Same to you. At Kudirat Ọláníyan wọ́n ní Prince Adékúnlé wọ́n ṣe ní ṣókí. At Modúpẹ́ Ọlábélò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby òdodo ọ̀rọ̀ ní o tí ẹ bá rí bí àwọn ètò ṣe pọ̀ ní iwájú ilé èrò lẹ́fẹ̀ẹ́ sọ bí àwọn èrò ṣe pọ̀ ní iwájú ilé Tinubu Bọ́lá Ahmed wọ́n ti pọ̀ jù wọ́n ṣe wà ń bẹ̀ báyìí bí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí ó dà pé clip yẹn la mú wá lánàá wọ́n sọ pé ìdajì àwọn èrò tó pọ̀ mo rí wọn wọ́n ní bí bàbá bá ti wá sẹ́kọ̀ọ́ báwọn èrò ṣe máa ń tò ń bẹ̀ nìyẹn wọ́n fẹ́ rí ìgbà kọ́ọ̀tì tiẹ̀ ó tẹ́ wọn lọ́rùn kan mọ́ tọrọ ju kí wọ́n ṣe ẹ̀tọ́ nígbà tó bá yan olórí lọ Nàìjíríà. Àtfikáyọ̀ o Victor wọ́n ní good evening Mr. Bobby Abuja Bello ló kọ orin tá a fi wọlé lónìí o kò sí ìdájọ́ òdodo fún aláìní olódodo ló máa ń jìyà ní Nàìjíríà from Indianapolis ẹ ṣé o ṣùgbọ́n àbáwá Prince Adékúnlé náà kọ orin yẹn o bàbá wa Oríọlá Oríọlá kò sí ìta lè pè wọ́n ní ibà tí kú mi ẹ jẹ́ ká gbà pé adìẹ bàbá Tinubu ńlá gùn ṣùgbọ́n ìyá ara rẹ̀ ní kò jẹ́ ká mọ̀ o ṣùgbọ́n ẹ bá mi ránṣẹ́ sí àwọn ará Nàìjíríà kí wọ́n má pa adìẹ yẹn fún kérésì o àti wípé ọ̀rẹ́ àyá àbàtì jókòó jẹ́ nígbà tí orí ẹkún bàbá Ṣèyí Tinubu àyá ọ̀gá rẹ̀ ti jẹ ọbẹ̀ aláyán kọ́kúròtì nígbà tí wọ́n ní vitamin ní Bàrígà bàbá ìmọ̀ fi wá pa ẹ̀dẹ̀ ni serious. ó dábàá yẹn jẹ́ adé ọ̀dọ̀ ìyàwó Ọlágbéjú àṣà ìwọ́n ní Ọ̀gbẹ́ni Bobby sí ọ̀rọ̀ àwọn ìjọba Nàìjíríà kò tí ì yé yín nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n ń bá wọn pín palliatives fún àwọn tí ebi ń pa wọ́n fẹ́ fi ebi pa wọ́n títí di ìgbà tí wọ́n bá máa dìbò 2027 tí wọ́n ò máa pín oúnjẹ kí wọ́n lè dìbò fún wọn. àwọn tí wọ́n ń pín oúnjẹ wọ́n fẹ́ bà pílánù wọn jẹ́ ni o torí náà wọ́n fẹ́ kí ẹnikẹ́ni ran àwọn ènìyàn lọ́wọ́ Ọlọ́run ló mọ ẹjọ́ dá Yorùbá Nation ní kíákíá from Chicago ẹ̀ ń tún máa wo ọ̀nà tí ìyá wa Ọlápéjú gbà wo tọ́mọ̀ ni wọ́n fẹ́ kí ìyá yẹn jẹ wọ́n débi gbọ́n tó bá ti wá dìgbà tó bá ti di year 2026 wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe rere wọ́n á múná dé wọ́n á pín oúnjẹ kán èèyàn lè dìbò. ìyá wa Olúfúnkẹ́ Fájimolú ló kàn báyìí o wọ́n ní Bobby ọmọ olóore òní jìsí kòtò ní ọ̀rọ̀ Naomi àti Oríyọmí wọ́n ní n ò fẹ́ dárúkọ nǹkan sọ yìí oògùn olóró tí ààrẹ mu kò jẹ́ kí wọ́n mọ nǹkan kan tó yẹ kí wọ́n sọ o ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ kì í ṣèmi o n ò sí bẹ́ẹ̀ nígbà tán mú o. bẹ́ẹ̀ náà ni àtàrà ounzu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa arúgbó àti àyà kú ọdún o ayọ̀ la máa fi ṣe ọdún náà o láṣẹ Ọlọ́run Èdùmàrè àmì o Merry Christmas ma wọ́n tẹ love ránṣẹ́ sí a èmi nìkan mo ní tìyá mi Anna oṣù yìí. bẹ́ẹ̀ náà ni Ọlámúdàsírù wọ́n ní ọ̀rẹ́ wa mistake tẹ́ ń ṣe ni wípé àwọn ẹranko terrorist tí wọ́n ń pa èèyàn lókè ọ̀yà lẹ̀ ń pè ní mùsùlùmí Islam kọ́ ni nǹkan tí wọ́n ń ṣe yẹn o ṣùgbọ́n wọ́n ń claim Islam àwọn ò tiẹ̀ kí ń generalize ń bì tó ti yé yín àwọn oníjàgídíjàgan là ń bá wí kì í ṣe gbogbo mùsùlùmí mo ń yànnàná rẹ̀ tẹ́ ẹ bá gbọ́ dáadáa àtàwọn kan ẹ bá tún wá wo tàwọn ti ilẹ̀ Yorùbá náà wọn kan náà ti ń kóra wọn jọ bẹ́ẹ̀ tán ti ń fi jàgídíjàgan sí àbẹ́yìn lọ́wọ́ sí tí mufti ìwò ń ṣe tó ní kán mọ́ kó àwọn ọmọ bọ́ ṣe ń yìnbọn pé àwọn kiri yóò lọ̀tá wọn ebi mùsùlùmí ní òun náà ṣùgbọ́n àwọn ò kì í generalize wọn bí àmọ́ yà wọ́n sọ́tọ̀ gbogbo àná àwọn mùsùlùmí bí ìyá wa Rizkat Adigun mùsùlùmí gidi ni ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí náà òye lẹ fi bá a gbé mùsùlùmí gidi ní ẹ ti ní àwọn terrorist yìí sára Islam ṣùgbọ́n nígbà tán bá ń jáde tán sì ń fi orúkọ Islam pààyàn tán sì ń kírun sí kán tó dúnbú èèyàn kí láwàá pè wọ́n torí ẹ̀ la ṣe fẹ́ kẹ́yìn náà máa sọ̀rọ̀ òkè báyìí wọ́n ń ba orúkọ Islam jẹ́
ní báyìí ó ti sún kan àfọlọ́run sọ ta ní mọ̀lá kò sí o kò sẹ́dá tó mọ̀lá. wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tó bá tó àkókò gbogbo ayé yóò mọ̀ pé àwa Yorùbá ni Ọlọ́run fẹ́ràn jù ní gbogbo àgbáyé. mo dúpẹ́ pé mo jẹ́ Yorùbá, èmi náà dúpẹ́ tèmi o. Adésọlá Ọládèjì wọ́n ní ìjọba ọlọ́mọyọyọ Ẹ̀gbá bàbá Tinubu ní jẹ́ bẹ́ẹ̀. Omitu Ogun Dennis wọ́n ní ẹkú iṣẹ́ up Yorùbá nation no going back. Helen Ọládìpọ̀ wọ́n ní bàbá wa Prince Adékúnlé ló kọ orin tí a fi wọlé Ọ̀gbẹ́ni Bobby kí Ọlọ́run ṣàánú gbogbo ọmọ Nàìjíríà o, àánú ṣe mí o, a kú ọdún o gbogbo ọmọ Yorùbá, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. Yorùbá nation love love love. Fatah Tijani wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣe é mọ̀ pé ọ̀gá wọn ni ààrẹ, àwọn ni wọ́n ní TVC, wọn ò lè béèrè ìbéèrè tí ó máa gbé ọ̀gá wọn ṣubú. Ọlọ́run òjò yín náà wọ́n ní Merry Christmas to you Ọ̀gbẹ́ni Bobby and all ọmọ ìlú and Happy New Year in advance. Orin tí a fi wọlé lónìí Prince Adékúnlé ló kọ o, ẹ ṣé Ẹ̀gbá. Sunday Ogun tó àṣẹ wọ́n ní Merry Christmas my good brother, àwa náà kí yín dáadáa o. Ọ̀sárùwẹ̀m òṣè ọmọrúyì wọ́n ní Prince Adékúnlé ló kọrin tí a fi wọlé o, ẹ má bínú mo ṣe porúkọ yín o ẹ bá ń gbà bẹ́ẹ̀. Ìyá wa Modinat Solomon wọ́n ní kárí àyà yin ara rẹ̀, hypocrite ni àwọn èèyàn, ó better my brother. Ìyá wa Títí Láyọ̀ òṣìnáwọ̀ mọ́ mi dáadáa wọ́n ní Prince Adékúnlé ló kọrin náà o, wọ́n ń retí ẹlẹ́yà níbo náà fi tolúwa sí. Adétọ́lá Ìná wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ọmọ ìlú o, Prince Adékúnlé ló kọrin tí a fi wọlé ọ̀rọ̀ gidi ní Dr. Yusuf ń sọ ẹ bá mi kí àyà o, Yorùbá nation lọ́nà àbáyọ love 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 love. Bimbo Oyèbámidélé wọ́n ní good evening Ọ̀gbẹ́ni Bobby, the problem we have in Nigeria, we didn't look into background. T-Pain haven't experienced hunger for 1 minute. Seyi will do the same thing if he win any election. Proudless people. Hamida Okoro wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, God bless you and grant you more wisdom, knowledge, power, grace in Jesus' mighty name. Keep doing what you're called to do. You can't satisfy everyone. Bẹ́ẹ̀ ni wọ́n tẹ love síá, bẹ́ẹ̀ ni wọ́n tẹ flower sí. Merry Christmas ìyá wa. Eléyìí ló ṣe ní láàánú jò náà láàfi káde gbogbo comment section lẹ̀. wọ́n ní orúkọ wọn ní Olúníyì Káyọ̀dé wọ́n ní bàbá Basọ̀run ìlú Ọ̀yọ́ jẹ́ àríjẹ nímọ̀dàrú, òun ló fi ọlọ́pàá mú mi fún àwọn Fúlàní kí lẹ ṣe. wọ́n ní sátidé ọjọ́ 14 oṣù kejìlá kò tiẹ̀ tí ì pẹ́ last week inú ọdún 2024 yìí nínú ààfin Basọ̀run ìlú Ọ̀yọ́ pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ẹsẹ̀ mi nígbà tí àwọn Fúlàní bòròró sọ pé àwọn rí oògùn tó pa màálù wọn nú oko mi. Oh my goodness, ṣé lóòótọ́ wọ́n rí oògùn tó pa àwọn màálù nú oko yín ṣùgbọ́n màálù òkú sóko yín? ó bá tiẹ̀ wá kú bẹ́ẹ̀ ńkọ́, kí ni màálù wá nú oko yín tó wá jẹ́ pé Basọ̀run náà ni wọ́n tún wá ń kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí yín lọ́wọ́? òun náà láti rí nínú flyer tán tẹ̀ wípé wọ́n jọ fẹ́ dá sàríà lẹ̀ lọ́yọ̀ọ́. ṣé ẹ ti ń gbọ́ ẹ̀yin èèyàn wa o? ṣé ẹ ti ń gbọ́ ẹ bá ń fohùn ránṣẹ́ sí Basọ̀run? ó rà ní rí jù báyìí lọ́nà abala àti comment section lónìí, ó pẹ́ ó gùn ṣùgbọ́n ẹjọ́ ẹjẹ́ á fi sọdún. àwọn àtàlù kọ́mẹ́ǹtì wọn ẹ má bínú lónìí, ọ̀la náà wà ń bẹ̀. ẹ ṣeun ṣe wọn oníyànṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹjẹ́ á padà sínú àkójọpọ̀ ròyìn lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ń tààràtàrà ẹ mọ̀ bá ń kalẹ̀ o. ó dá ẹ káàbọ̀ padà ó, mo rí tẹ̀yìn ya ìtàn sí kì í jẹ ó dá bẹ́ẹ̀. ọdún ló dé tá à ń ṣe, ọdún ló dé tá à ń ṣe, ọlọ́pàá kò lè mú wa, ọdún ló dé tá à ń ṣe. àwọn orin táwọn kan ti ànú ibà lóyún náà ní ibà gbé ọdẹ ibà yẹn rẹ ibà sára wọlé èmi náà ní ibà kanjọ abẹ́ǹkò ibà sísọ lójú eégún ibà nàmbẹ ibà ṣàlàyé èmi náà ní ibà lọ tààràtàrà lórí ọ̀rọ̀ òdodo àti òtítọ́ sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. èmi náà ní ibà gbàǹkọ̀gbì ẹ tún lè pè mí ní ibà kéde fún Yorùbá nation. èmi náà ni mò ń jẹ́ ibà rìn gìnìgìnì tí kò míyàn tí kò yù. mo rí tẹ́ ti rìn mí gànìgànì nínú abala comment section ó wá kan èmi náà bá yọ ẹgbàrá lẹ̀ èmi ni wọ́n mọ̀ rìn gìnìgìnì ní sí. èmi mi gbára lẹ̀ nígbà tẹ́yìn rìn mí ní ti inú abala comment section àbí ẹ wo ẹgbàrá lẹ̀ kí rìn gìnìgìnì. àwọn òròyìn tí mo fi rìn gìnìgìnì náà rèé o. lónìí ọjọ́ 25 èní ni Kérésìmesì nínú ọdún 2024 náà ní oṣù kejìlá. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ìròyìn tó ṣe gbàǹkọ̀gbì láàfi bẹ̀rẹ̀. ṣé ẹ ti wá nǹkan fìdílé báyẹ̀ bá pín kó kálé kó kákọ́ ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section ká lè rí nǹkan lò lọ́la. alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ní ti bàbá wa Bọ́lá Ige. ìròyìn òtún àfojúbá tí ń gbọ́ oríṣiríṣi lórí ọ̀rọ̀ wọn, ikú tó pa bàbá Bọ́lá Ige dòní
wọ́n rí èèyàn kan tọ́ka sí bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ń fẹ̀sùn kan oníkálukú, wọ́n fẹ̀sùn kan bàbá kan ń fẹ̀ kí ló kọ wọn yẹn náà. ẹjá fìyún lẹ́nà ẹjá gbọ́rọ̀ lẹ́nu ọmọ bàbá gangan bọ́rọ̀ náà ṣe ṣẹlẹ̀ bí wọ́n ṣe wá sí ilé yẹn pẹ̀lú ìkan lára àwọn aláṣẹ Nàìjíríà náà tó wá sí ẹlẹ́mbẹ̀ún sí wọn tó wá ń béèrè pé ṣé ilé tán ti pa bàbá yín rèé, àwọn ọmọ wa ń dáhùn pé bẹ́ẹ̀ ni ló wá ní bàbá náà fira wọn lẹ̀ pé bàbá ò dira, wọn dira spiritually, wọn dira nú ẹ̀mí, wọn tún dira nú ara. bẹ́ẹ̀ káwọn bá tiẹ̀ dira nú ara ó yẹ kí pẹ̀lú oyè látàn jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ó yẹ kán lè dira nú ẹ̀mí. Bulletproof door ló yẹ kán lò tí ìbọn ò ní wọ̀ tọ́ta ìbọn ò ní ràn. pé ó sì yẹ kán ní tó bí géètì bíi 7 kán tó lè wọlé tọ̀ wọ́n. eléyìí náà ó kù díẹ̀ káàtó bí ìgbà tí bàbá fira wọn ṣeré ni lọ́mọ wọn náà wá ń sọ̀rọ̀. mo mú ọ̀rọ̀ ọmọ wọn bọ̀wọ̀ ẹ̀ gbọ́ ṣùgbọ́n kékeré lálọ́ mbẹ́ lọ́mọ ọmọ wọn náà wá sọ̀rọ̀ pé bàbá àwọn bìlíìfù nínú Ọlọ́run, bẹ́ẹ̀ náà sì ni wọ́n bìlíìfù pé ìmọ́lẹ̀ yí àwọn káwọn ní ó kọjá báwọn wọ́n dira ó dira ni. lọ́rọ̀ kan wọ́n ní ibẹ̀ náà gbà wọlé, wọ́n sì ní bàbá àwọn bìlíìfù nínú pé wo ìwọ security wá gba fóònù, ìwọ personal assistant àwọn wá gba fóònù lọ́wọ́ àwọn òfẹ́ kan wọ́n fi fóònù disturb àwọn. ẹ sì mọ̀ pé lọ́jọ́ tán pa bàbá wọn láwọn ọlọ́pàá tán fi sí bàbá gan wọ́n rèé jẹun. láì mọ̀yé àwọn ọmọ kóòtù tí wọ́n wà ní skul nígbà náà gan tán fẹ̀sùn kàn pọ́n náà rán. bẹ́ẹ̀ náà fi ẹ̀sùn kan ọmọ wọn sọ yẹn nìkan ni wọ́n sọ ìtàn fẹ̀sùn kan. ṣùgbọ́n bàbá sọ kókó ọ̀rọ̀ kan táwọn èèyàn ti ń gbé kiri tó sì ń ta béèyàn kan lẹ̀ Yorùbá tó lòun lọ́mọ ogun 1 million tán lòun ló sí fìlà lórí bàbá ọmọ wọn náà wọ́n mẹ́nu bà á pé bàbá lọ́fẹ̀ẹ́ wọ́n sì sí fìlà gbàtàn délé wọ́n ní wọ́n sí fìlà lórí àwọn wọ́n kan àwọn ń kó bẹ́ẹ̀ náà sí gọ́gùn ojú àwọn wọ́n ní tí ò ṣẹlẹ̀ rí láti ìgbà táwọn ti ń tẹ̀lé Awólọ́wọ̀ kò ṣẹlẹ̀ ẹgbìyàn ogun àwọn rí. wọ́n náà sọ fáwọn ọmọ wọn wọ́n ní lẹ́yìn ìgbà náà ní ìdúnkùkù lajà ìdúnkokò tẹ̀lé téèyàn kan ń fẹ̀ náà ẹ̀ gbọ́ lẹ́nu ọmọ wọn. tán ló sọ wípé àwa mọ rẹ ló wá sífẹ̀ yẹn o ò tún ní wá mi mọ̀ wọ́n ní bàbá ò kọ́ bí ara sí ṣùgbọ́n ọmọ wọn lálàá lẹ́yìn ìgbà náà pé bàbá wọn fẹ́ pa yín. bàbá ní mọ̀ ṣèyàn bí ọkà ó ń ṣe bí ọmọ aláìgbàgbọ́ fi gbàgbọ́ rẹ sínú Kristi Jésù Olúwa wa. ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé Bíbélì náà sọ ní àwọn èèyàn mi ṣègbé nítorí wọn ò ní ìmọ̀. ó fi ìmọ̀ kún Jésù tó gbà ó fi ìmọ̀ ó fi kún. Jésù kọ́ ló mú yẹ̀pẹ̀ tó butọ́ sí tó fi láàyàn lójú. wọ̀ wá lóò ní ṣe nǹkan kan ó ní gbégbèsẹ̀. wọ́n ní o gbàdúrà nú anointing oil oní rárá, wọ́n ní o ṣe lé oní rárá, mọ́ tanra rẹ̀. lọ́rọ̀ kan ẹ bá ń tẹ̀sí ilé agbára àágbọ̀ díẹ̀ lẹ́nu tí mo bá fẹ́ ká gbọ́ ni o torí copyright mi ò fẹ́ kí ẹni tó ní fídíò yẹn mo kàn fẹ́ yọ̀ lò ní tó bá ṣe é lò tí ò bá sì ṣe é lò n ó kúkú sí atótónu mi Yorùbá ẹ̀rì èèwò níbi tán ti sọ ìbò láti kọ̀nfáàmù ẹ̀ bóyá mo fi kún àbí mo yọ kó ń bẹ ṣùgbọ́n ẹ jẹ́ ayọ̀ lò ṣùgbọ́n tí YouTube bá yarí ayọ̀ ṣùgbọ́n ó necessary ká sọ̀rọ̀ lórí ẹ̀ ta ló sífìlà lórí bàbá kí ló fa bàbá àti Ọbásanjọ́ pọ̀ sọ̀rẹ́ nìyẹn ọmọ wọn ni wọn ìsọ̀rẹ́ torí àwọn ìdílé wọn kí ló wá ṣẹlẹ̀ nígbà tí bàbá tó gbọ́ wípé wọ́n fẹ́ fi májèlé pa Ọbásanjọ́ tó sì rèé sọ fún Ọbásanjọ́ tí bàbá ò wà rí èèyàn kankan tàn lólobó tí bàbá Bọ́lá Ìgè ò wà rí èèyàn kankan sí zero ọ̀fẹ́sà òkè tán rí èèyàn kankan ta àwọn lólobó nígbà tí wọ́n fẹ́ pa àwọn ṣé èèyàn kankan ò mọ̀ kí ló dé tán ni wọ́n gbọ́dọ̀ dé fẹ́ mọ́ kí ni ẹ bá ń tẹ̀sí ilé agbára ìjà gbọ́rọ̀ lẹ́nu ọmọ bàbá pápápá àròjọ mùsùlùmí bá padà dé
a mọ̀ tẹ̀wájú nínú ìròyìn tòun. I remember when he was Minister of Power and Steel, and I think at least 16 cars were assigned to him. And he was like, this is profligacy. This is not possible. I can't maintain more than 2 cars of my own. So he brought it up in cabinet. And they were like, no, these are the perks of the office. And he said, no way, I don't want. So he would return things like that. He would, and then, I remember Kemachikwe came to the house after my dad was killed. And he said, I should, like, is it in this house, or we just came to this house as a decoy? I said, no, this is where he was killed, And even though they did as if they had, how do you call it, put tape on the place. And I said, let's, and he said, this is it. She touched the door. He said, this is just an ordinary carpentry wooden door that you just kick in that. She, as a woman, you have to go through like 6 bulletproof doors before you can get to her. I'm like, well, my dad didn't even have any bulletproof. He didn't have any bulletproof anything. And even when I had a premonition that somebody was going to kill him. You had premonition? Yeah. Did you tell him? I told him. What did he say? He said, for sure, I don't want you to think like that. Nobody can kill. Because a certain gentleman had said, I remembered all the events distinctly because my daughter's birthday is on the 15th of December. On the 15th of December, my dad had gone to the former Oni of Ife's palace, where the late Chief Stella Obasanjo was getting a chieftaincy. So my dad had gone, and something that has never happened in his whole political career happened to him. His cap was removed, and I don't know, maybe his glasses, or maybe his glasses fell or something. Anyway, so when he came, on that day I had sent food, because whenever it's any of us, when we celebrate a birthday party, we cook and send the food to him. So I'd sent food for my daughter's birthday. So when he got back, he now called me, I went there. So definitely sure something really bizarre really happened today. In my entire political life, nobody has ever removed my cap. Even and this is the Oni of Ife. ẹ̀yin ọmọ ẹjẹ́ ń sáré wọlé ń bí ibi tí ọ̀rọ̀ yìí ò ti yé mi rèé o torí wọn sọ ẹni tó sí fìlà lórí àwọn ṣùgbọ́n wọ́n ní this is the Oni of Ife. Ṣé n tán sọ mẹ́rin ni pé Ọ̀ọ̀ni ni àbí ní pálásì wọn náà ti ṣí. Mo ti tún gbọ́ rewind ṣùgbọ́n kò yé mi, ẹ̀yin náà lè rewind ẹ̀ kẹ́ bá ń tún gbọ́. Mo ní ìdí kẹ́ bá ń contribute nínú comment section. Ẹ jẹ́ àmọ́ bàbọ̀ ká mọ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn. When we got there, a friend of mine sent, I'm not on social media, I don't know what's going on. Maybe she saw some newspaper thing, that article, and she sent it to me and said, somebody said that this is going to be Bola Ige's last time he comes to Ife. So my mom, overnight, maybe it was because I got that news. That 18th to 19th, I now had this dream. Or is it when we came back from 19th to 20th? Actually, I had a dream before my dad died. And I told him. And I said, I saw myself wearing jet black. And I was crying. And nobody could hold me. I said, Daddy, I have a feeling that they're going to do something to you. He said, who are they? I said, all these people that are threatening that you will not come to Ife again. It's going to be Bola Ige. My dad said, who were these people threatening him? Iyola Omishore. At that time, he was the deputy governor to Akonde. Yes. And they were trying to either impeach him or impeach Akonde. I don't even know. There was a lot of political wahala in Osun State. In fact, PC Akonde was not in Nigeria where my dad side of Nigeria. I think he arrived that night or something. I can't even remember. I only remember the ones that concerned my father. And so I told my dad, I said, I dreamt that I was mourning. My dad said, no, nobody has not given my life over to anybody. And I remember my father always says something, he said, I am surrounded by the white light of Christ through which nothing evil can penetrate. He had no supernatural powers? No, not as far as I know. He was ordinary? We would just go to church. Ibi táwọn ọlọ́ládé yóò ẹja sáré gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò wọ́n ní sí wọ́n dira wọ́n ní wọ́n dira wọ́n ní supernatural power wọ́n lóògùn wọ́n ní nǹkan kan ṣùgbọ́n bàbá làwọn ní Ọlọ́run wọ́n sì lọ́lọ́run lóòótọ́ Ọlọ́run sì gbèjà wọn o ṣùgbọ́n bàbá fojú tẹ́ńbẹ́lú ẹ̀ ni ẹni sí àwò bàbá ní ìmọ́lẹ̀ yìí nǹkan ṣé mọ̀lẹ́ òyìn bàbá ká ni ìmọ́lẹ̀ ń bá tó lọ́n bá ti fi nǹkan hàn pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ ìmọ́lẹ̀ ni
ṣùgbọ́n bàbá ń retí pé ọlọ́run tó yí àwọn yẹn ká náà pé òun ni ó sọ̀kalẹ̀ wá lé gbogbo àwọn ọ̀tá àwọn kí rí bẹ́ẹ̀ nígbà gbogbo. Ọlọ́run ó ṣe ohun tó lè ṣe, yóò rán èèyàn sí ọ, yóò fi ìmọ́lẹ̀, yóò fi la ojú rẹ nínú òkùnkùn. Ṣá pé ọlọ́run ò sí ojú bàbá sí tó fi hàn ọmọ wọn pé wọ́n fẹ́ pa ọ́. Ó kù ìgbésẹ̀ tí mo sọ ń bẹ̀rẹ̀ ká tó mẹ́nu lé ọ̀rọ̀ yìí rè wípé ó fi ìgbésẹ̀ sí i, ó gbàdúrà ó gba àwẹ̀, wọ́n sì ní bàbá yìí gba ṣégè nú àwẹ̀. Wọ́n ní gbogbo ọjọ́ náà wọ́n fi gbàwẹ̀, bóyá Sunday and Monday nìkan ni wọ́n gbàwẹ̀. Ọlọ́run máa gbàdúrà, yín máa sọ àwọn èèyàn wa ló kù ká sọ́ra wa. Ọlọ́run ó wà á máa ta wá lólobó, yóò máa ṣẹ́wà ń bẹ̀rẹ̀ pàkọ́ pé wá nǹkan báyìí yóò ṣẹlẹ̀, ẹlòmíì yóò lálàá báyìí, yóò fojú tẹ́ńbẹ́lú rẹ̀ yóò lálàá nìkan ni òun kàn sùn lájú ni, kò mọ̀ pé wọ́n ti fi àṣírí ràn wọ́n. Kí ló tún ju eléyìí lọ pẹ̀lú tí Ọlọ́run fi hàn wọ́n yẹn? Ṣebí kankan gbégbèsè kan tighten up ní kan wá wo ohun tọ́lọ́run ó ṣe. Kò ní ìdí pé wọ́n ṣe ń sayẹta sára àbí nǹkan kan. Bẹ́ẹ̀ yẹn sayẹta sára gan tí yóò mọ̀ pọ́tà ń bọ̀. Ó lè jọjọ́ tó bọ́ọ̀lẹ̀. Àbẹ́ẹ̀ mọ́ bọ́ ṣe pa ìkànnú àwọn pidánpidán nílẹ̀ Yorùbá ni. Ìbọ́jọ́ wọn kan sọ wọn débi pé wọ́n ń kírun ni pé tó bá ti ń kírun yìí máa bu agbára lẹ̀. Ṣùgbọ́n ká ní ọjọ́ tán pa bàbá yẹn náà ń bàdàn. Ó mọ̀ ìyẹn pidánpidán. Ó mọ̀ wípé wọ́n fẹ́ pa òun lẹ́yìn tó ń bá. Ó lè mọ́ kírun sáàkó yẹn àbí kó mọ̀ bọ́ nǹkan kan lẹ̀ kó kírun bẹ́ẹ̀. Ṣé ẹ rí kéèyàn mọ nǹkan? Bíbélì mọ̀ pé ó ní àwọn èèyàn mi ń ṣègbé torí wọn ò ní ìmọ̀. Ọlọ́run sì fi ìmọ̀ hàn bàbá látara ọmọ wọn iná ni ìmọ́lẹ̀ wọn. Ṣùgbọ́n kankan yíwọ́. Ìdáhùn bàbá sí ọmọ wọn ni wípé mọ́ rorò kúrò, Ọlọ́run wà, mọ́ fààyè gbá ìrokúrò. Wọ́n sì mọ̀ pé kì í ṣe ìrokúrò, Ọlọ́run ló ń ta wọn lólobó. So I remember I shared that dream with him. And he said, nobody can kill me. I said, these people are planning something. He said, nobody can kill me, Joe. Don't even allow negative thoughts into your mind. I'm surrounded by the white light of Christ through which nothing negative. He was not security conscious. No men around his house. My dad would give his, that time they had all these satellite phones that are really big like this. Those Note 9 Note. He would give it to his security. He said, he doesn't want anybody to be calling him when he's on the road. No talks around the house. No thugs around the house. Our house, the fence is, you can see through like this, the fence to my father's house. You can, everything. My father, when he became governor, he was living in our house in Okeado for months before he moved to the government house. And that's his Attorney General's quarters in Abuja. You see him, my father was like a bird of passage. You know how... Ibi tá a rí lò mọ́ rèé, mo kàn yẹ ká fòye gbé gbogbo ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n dárúkọ àwọn tán lè dárúkọ ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀, láàrin ọmọ Yorùbá ló ti ṣẹlẹ̀, in fact nínú ààfin ní ìkìlọ̀ ti wá. Yorùbá ronú. Ó dá àwọn náà lẹ́tí gbọ́ lẹ́nu ọmọbìnrin lára àwọn ọmọ tí bàbá Bọ́lá Ige tán fi sílẹ̀ o. Ẹ rí i pé gbogbo láìpẹ́ ọ̀rọ̀ ìtún jára ìrànyìn wọ́n tún wú jáde, wọ́n tún fẹ̀sùn kan ìyẹn bàbá wa Sunday Igboho lórí ọ̀rọ̀ èyí tí bàbá yarí pátápátá tó di ọ̀rọ̀ pé wọ́n ń gbé lọ ilé ẹjọ́ sì wà nílé ẹjọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní bí sọ́ọ̀sì ẹjọ́ ìmọ̀ ní sọ́ọ̀sì ẹjọ́ sì wà nílé ẹjọ́. Ẹni tó sì fẹjọ́ tó fẹ́ sọ ẹ̀sùn kan wọn náà wọ́n jọ ń fakótì ìtura wọn. Ṣùgbọ́n lọ́rọ̀ kan ó kéré náà láti mọ̀ sọ torí àwọn tó yẹ kán sọ gan, àwọn àgbààgbà Yorùbá kan tó yẹ kán jìjà kán dúró tán. Ẹni ń sọ̀rọ̀ ìrọ̀ ń sọ nǹkan kan mọ́. Ẹ já lọ nú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ń sọ nǹkan kan. Ẹni ẹ mọ́ bá ń kọ èrò ọkàn yín sínú kọ́mẹ́ǹtì, wọ́n ìmú ní kọ́mẹ́ǹtì wọ́n ìmú kọ́mẹ́ǹtì, ó yá ẹja pàdé nínú kọ́mẹ́ǹtì section. Ìròyìn tí ó tẹ̀lé dà. Ó dá owó ẹ̀kọ́ àbọ̀ padà náà lẹ ti gbọ́ atótónu tí ìyá wa ṣe yìí o, ọmọ bàbá Bọ́lá Ige lẹ́rí yẹn o, gbogbo ẹ̀ náà lẹ ti gbọ́ tán sọ yẹn o, kọ́lọ́run ṣàánú wa o, títí di ìdá yìí ìjọba Nàìjíríà ò lè produce ẹni tó ṣe iṣẹ́ yẹn. Àwọn kan wá jáde lẹ́yìn ìgbà náà wọ́n wá ń nàka àbùkù sí ẹni tí ò mọ̀ ń pa ẹ̀, ẹni báyìí tá ń sí fìlà lórí bàbá Bọ́lá Ige. Ẹ mọ̀ ẹ bá ń kọ́nu kọ́mẹ́sẹ̀sì n ò mọ̀ ń tèmi o. Ó lè já kó ń bẹ́ o nínú ìròyìn táwọn tẹ̀lé báyìí táwọn wọnú ẹ̀ lọ.
nínú ìdáná wọlé ẹ̀ lọ báyìí òun láti gbọ́ tán ní ìjọba àpapọ̀ kí ló dé tẹ̀ ń fi ìyà jẹ àwọn òṣìṣẹ́ wọn láwọn òṣìṣẹ́ federal government wọ́n ní wọn ti ìrówó gbà bí bá ṣe ń sọ̀rọ̀ mo ní wọ́n náà ti ìrówó gbà o wọ́n ní ṣùgbọ́n àwọn lọ sí secretariat wọn bá public relations àti director of press agbẹnusọ fún accountant general tí mo ń san gbogbo owó pé kí ló dé tẹ̀ tí ìsanwó Mr. Bawa Mokwa wọ́n ló sọ wípé lóòótọ́ ni ṣùgbọ́n àwọn ti bẹ̀rẹ̀ láti máa san láti àná báwọn ti ń san owó láti Monday ọjọ́ Monday jẹ́ta báwọn ti bẹ̀rẹ̀ sí ní san kí ló dé tó wá pẹ́yìn kó tó di ọdún kérésì ló yẹ kẹ́ ti sanwó oṣù fáwọn ará bíi náà wọ́n ní nítorí allocation kò tètè dé fún ẹ̀kúnwó wọ́n ní sẹ́yìn nìkan ni wọ́n náà tún fẹ̀sùn kàn yín wípé ti November náà hàn ṣe é gbà á ní last week ni owó November ṣé ẹ tún fẹ́ sún ti December wọnú January ni ẹ̀ ń wò pé wọn àti ilé náà tán èló lówó tẹ̀ fún wọn kí ló dé tẹ̀ kúkú san méjèèjì papọ̀ kí ló tẹ̀ kúkú san méjèèjì papọ̀ tàbí kẹ́ fún wọn ní dọ́bù ẹgbọ́n san dọ́bù fẹ́yìn òṣìṣẹ́ Nàìjíríà níparí ọdún dọ́bù làwọn gbà mí o dọ́bù làwọn gbà san dọ́bù fún yín wọn ga kọ́lọ́ ń sàánú wa lọ́rọ̀ kan o wọ́n ní àwọn òṣìṣẹ́ ń ké yáhùn yáhùn ní àwọn òṣìṣẹ́ federal ní o kì í ṣe state o wọ́n náà ń ké yáhùn yáhùn ní o mo ní àwọn àti ààrẹ kanjọ wọn yanjú ọ̀rọ̀ ara àwọn kọ́lọ́ ń sàánú wa ó rẹ̀ ẹja kó mẹ́ o ẹja lọ́nú ìròyìn mi àfẹ́ pẹ́ rárá nínú ìròyìn mi náà ẹja sáré dé Èkó níbi tó ti ń gbọ́ tó ń kọrin fún ọmọ ààrẹ Tinubu Ṣèyí pé òun náà fi jẹ́ oyè ó mọ́yè yìí jẹ́ ìwò ń pápá oyè kí ni kì í sóyè wọ́n fi orúkọ rẹ̀ pé ọ̀nà kan tí ó wà ní Òṣòdì Ìsọlọ̀ local government wọ́n ní orúkọ Ṣèyí Tinubu ni wọ́n fi pé ọ̀nà tí wọ́n ń pè ní Liverpool Road ta ló sọ bẹ́ẹ̀ chairman wọn ní Ìsọlọ̀ Òṣòdì Ìsọlọ̀ Kẹ́hìndé Olóyèdé ló sọ bẹ́ẹ̀ ó ní Liverpool Road yìí jẹ́ ọgbà àwọn kìnìún tẹ́lẹ̀ wọ́n ní ṣé zoo wà ń bẹ̀ ni zoo wà ní ọ̀nà ibi tó ń sọ ìlóṣòdì wọ́n ní kì í ṣe zoo wọ́n lọ́wọ́ mọ́ pọnú mọ́ nǹkan jù wọ́n ní àyálò èdè ni fún àbẹ̀tẹ̀ àwọn ọmọ olè wọ́n ní támáàkì wọn ló ń sọ wípé àwọn ọmọ jìgan wípé wọ́n kò sí tán lè gbà lọ́wọ́ rẹ̀ níbẹ̀ wọ́n nígbà tí chairman débẹ̀ wọ́n ní ó tún títì yìí ṣe wọ́n da títì wọ́n tún ṣe dáadáa wọ́n lé gbogbo àwọn ọmọ ìdánù wọ́n nígbà tán wá ṣe tán náà wá sọ wípé ọmọ ààrẹ Ṣèyí Tinubu ló tọ́ sí kàn án pé orúkọ títì mú wá ní ṣé Sanwó-Olú mọ̀ ṣiṣẹ́ ìfẹ́ dájà lẹ̀ báyìí kí ló ṣẹlẹ̀ gangan tẹ́ ń fi orúkọ ọmọ ààrẹ pé títì wọ́n ní kí ló kàn mí wọ́n lànà náà ṣe títì sówó mi náà fi ṣe ni mo ní owó aráàlú mọ̀ ní owó orí wọ́n ní kò kàn mí wọ́n náà ọmọ local government wọ́n mọ̀ sí mo ló dáa wọ́n ní yàtọ̀ sí yẹn wọ́n ní iṣẹ́ ribiribi tí Ṣèyí Tinubu ń ṣe láàrin àwọn yúùtù wọ́n ní ambassador ni wọ́n ní nídìí èyí wọ́n ló di dandan kàn forúkọ rẹ̀ pé mo ní sóò nìkan ní òkò sí ambassador mélòó lẹ ti fi orúkọ títí yín pé wọ́n ní alákọ̀ọ́kọ́ àkọjá ìwé àwọn rèé wọ́n ní bó sì ṣe wu oní nǹkan ní ṣe nǹkan rẹ̀ wọ́n ní bó ṣe wu onígbá nígbé igbá rẹ̀ o wọ́n ní kí n mọ̀ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o kí n gbẹ́nu mi sọ oníròyìn ní mi o kí n kàn ká ìròyìn kí n jẹ́ káwọn èèyàn mọ̀ wípé orúkọ títì in case bẹ́ẹ̀ bá wò lórí Google ẹ̀yin diaspora bẹ́ẹ̀ bá wá sẹ́kọ̀ọ́ ní Òṣòdì Ìsọlọ̀ local government tẹ́ ẹ bá ti fẹ́ mọ ibi tẹ́ ń lọ tẹ́ ẹ fẹ́ gbàgbẹ́ kọjá wọ́n ní ẹ mọ̀ tẹ Liverpool Road sí mọ́ wọ́n ní kò ní gbé jáde lórí Google mo jíṣẹ́ tán rán mi o ó dáa o ẹ jẹ́ àwọn ọba ìròyìn bọ̀ káwọn inú ìròyìn mi lọ o nínú ìròyìn mi náà la gbọ́ wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ní wọ́n ti síìlì iléeṣẹ́ Coca-Cola iléeṣẹ́ Guinness àti iléeṣẹ́ tó ń ṣe picnic mo ní kí náà fẹ́ kàn èèyàn máa mu lẹ́kọ̀ọ́ wọ́n ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi tí wọ́n ń gbẹ́ láti inú ilẹ̀ wa lẹ́kọ̀ọ́ wọ́n ní wọ́n ń lo omi tó pọ̀ gan-an ni wọ́n sì ń fi gbogbo Èkó sínú ewu mo ní lọ́nà wo wọ́n ní láti bí ọdún 7 láwọn ti wà lẹ́nu rẹ̀ o Ọ̀gbẹ́ni Bobby mo bá bú ẹ̀rín wọ́n ní òfin tí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe láti dáàbòbò ìpínlẹ̀ Èkó láti má jẹ́ kí wọ́n ba omi Èkó jẹ́ ti bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ múlẹ̀ báyìí mo ní that is good
is alright go on son. Wọ́n ní àwọn iléeṣẹ́ ńlá mẹ́ta gbòógì wà lára àwọn iléeṣẹ́ tó ń lo omi jù tó sì jẹ́ pé fúnra wọn ní ìpínlẹ̀ Èkó fún wọn láàyè àti ẹ̀tọ́ àti agbára láti máa gbẹ́ omi láti inú ilẹ̀. Wọ́n ní kì í ṣe wípé wọ́n ń gba omi látọwọ́ water works lẹ́kọ̀ọ́ mu ní mo ló dáa bẹ́ẹ̀. Wọ́n ní àwọn òṣìṣẹ́ kan mọ̀ tẹ àwọn mẹ́rẹ̀ kan mọ̀ rẹ́ àwọn jẹ àti wípé àwọn fẹ́ mọ̀ mójútó bọ́ ṣe ń gbẹ́ omi torí inú kọ́ńpìnì wọn náà gbé ẹ́ńjìn ńlá yẹn sí tán ti ń bu omi. Mo ní èmi ti rò pé wọ́n mú páìpù wọnú etí ọ̀sà ni tí wọ́n ti ń fa omi wọ́n sì ń yàgbẹ́ sínú ọ̀sà. Mo ní ẹ̀ tí ń bá yín lẹ́kọ̀ọ́ kí náà ń pọ́n fún yín sínú kóòkì wọ́n sí ẹni o nítorí bó somi inú ọ̀sà náà náà ń lò wọ́n gbé kaná wọ́n yìí tí ẹ dáadáa wọ́n ní bọ́ ṣe ń purify omi. Bẹ́ẹ̀ bá mọ omi míì tẹ́ mu omi míì táwa mú bí gan tó yẹ pé wọ́n purify ẹ̀ ni omi mélòó ló wà nílùú wa mélòó ló wà ní Germany wọ́n ṣe nǹkan náà ní dààmú wọn ní ṣùgbọ́n wọ́n mọ̀ ṣe ń purify omi. Lọ́rọ̀ kan wọ́n ṣàti sọ wípé wọ́n ti síìlì wọn òmùní sí àwàrà ní jẹ́ káwọn ará Èkó kán rí nǹkan mu ní nǹkan ẹlẹ́rìndòdò. Wọ́n ní wọ́n ti ṣe lé ìtàn múlẹ̀ wọ́n ní ó necessary kán fi ọwọ́ òfin mú wọn mú ní gbogbo ọ̀nà sáà ní ìjọba Èkó fi ń wá owó. Ẹjẹ́ kó mẹ́wọ́ ẹjẹ́ aṣáájú adé ilé agbára níbi tá a ti gbọ́ wọn ní àwọn ọ̀jọ̀gbọ́n àwọn tó mòye wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún ààrẹ Tinubu lé sí ọ̀rọ̀ wọn lágbàtàn ti ṣe mídíà chat lánàá. Àwa náà sí atótónu tó pọ̀ lórí ẹ̀ lánàá ní Yorùbá mo lérò kò yé wa yéké gbogbo ń tá ààrẹ sọ. Lára tí èmi àtàyárí ni pé ààrẹ Tinubu mọ̀ ń tán ṣe wọ́n dúró dá wọ́n ní confidence wọ́n fi ń sọ̀rọ̀ lánàá. Wọ́n ní kò sọ̀rọ̀ wípé àwọn kan lójókòó síbi kan tán wà lẹ́yìn ìtàgé tán ń kọ́ ààrẹ Tinubu tí wọ́n ń sọ tán ṣe fún wọn. Wọ́n ní ààrẹ Tinubu òjò ẹni tí wọ́n ń kọ́ bí ó ṣe ṣèjọba rẹ̀. Wọ́n náà wà coordinated pé wọ́n ní wọ́n mọ̀ ń tán ṣe. Wọ́n ní ṣùgbọ́n nínú media chat lánàá wọ́n ní wọ́n fún àwọn oníròyìn yẹn láǹfààní láti béèrè àwọn ìbéèrè kan tó yẹ kí ó mú gbọ̀ngbọ̀n títí wá kó ti ẹ̀mí lẹ̀ díẹ̀. Wọ́n ló ti wà simple jù sẹ́wọ̀n kémi náà sọ mo ní ká ní mo lórí ọ̀fẹ́ láti wà ń bẹ̀ ni àìmọye àdó olóró béèrè tí ń bá jù lẹ̀. Lára wọn wọ́n sọ̀rọ̀ dé ọ̀rọ̀ NNPC ọjọ́ wo lẹ fẹ́ lé Mele Kyari àwọn ọmọ Nàìjíríà ń pariwo kí ló dé tí refinery ò ṣiṣẹ́ lábẹ́ ìṣèjọba yín náà kí ló dé tẹ̀ ń wòran. Ẹlẹ́ẹ̀kejì wọ́n béèrè pé kí ló dé tán approve presidential jet tẹ́ ríra kí ló gangan lẹ́ra. Àìmọye àwọn ìbéèrè tó yẹ kán béèrè nìyẹn ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fún wọn láàyè láti béèrè àwọn ìbéèrè wọ́n kàn ń wò bí kinní ni. Lọ́rọ̀ kan àwọn èèyàn ti wá sọ̀rọ̀ o wọ́n ti gbóhùn sókè bẹ́ẹ̀ náà ni àwọn kan náà tún tẹnu àbùkù bọ̀ pé ọ̀rọ̀ tax form tí ò tí ì lójútùú tẹ́ tí wọ́n á jáde sórí ayélujára lórí amóhùnmáwòrán tẹ́ ń sọ pé dandan lówó orí. Wọ́n ní kò sẹ́ni tí ò mọ̀ wọ́n ní ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ sọ pẹ́ sọ ni pé ṣe ló yẹ kẹ́ wọ́n fọ́ra àwọn Haúsá lórí mú níbi ìtìgbò sáà àwọn Haúsá wá jọmọ ọwọ́ tó yẹ pé gbogbo ìgbà náà gbogbo ìjọba ni ó mọ̀ fọ́ra wọn lórí bọ́n ṣe títí náà nù tán rò pé ààrẹ Tinubu ó mọ̀ kówó kan fún amúti ẹ̀gbá ti ìgbésẹ̀ ààrẹ lórí yẹn tó bá yẹ pé lóòótọ́ ni ò tán sówó ránsọ́ọ̀mù fún terrorist kankan wọ́n ti fọwọ́ ra wọn lórí jù wọ́n sì mọ̀ ń retí pé ẹ̀wọ̀n kówó wá àmọ́ owó tẹ́ ẹ̀mọ́ fi ṣẹ́tọ̀ àwọn terrorist ẹ̀wọ̀n kó wá ṣùgbọ́n ààrẹ Tinubu ò gbà wọ́n gbà ara tí ń bí àwọn Haúsá nùnù. Ó rẹ̀ adébáyé ẹja lọlé agbára ẹja gbọ́rọ̀ nínú àwọn ọ̀jọ̀gbọ́n tá a bá padà dé a wà padà síbi oní 27 billion ó yẹ bá ń sá sílé agbára àròjọ́ mùsùlùkùn. Well, first, I thought the president exceeded my expectations. In the build-up to the elections, we never had him appear in any debates, so the bar was lowered regarding his ability to engage. And of course, becoming president 18 months after, we didn't see him engaging the media. So he just got me to reduce my expectation that he's hardly going to have a one-on-one with the media. And that's why I said he exceeded my expectation. And appearing yesterday, I thought he did very well. He was obviously very confident, had a mastery of most of the issues, even though there were problems with his speech-thought coordination, but at least he communicated, and that's the most important thing. And I heard you in your introduction that there were so many questions left unanswered. Of course, yes, 1 hour with 7 veteran journalists. If you left him with only Dr. Abati and Maokbe for 1 hour, each of them having 1 hour with him, of course, it may not even be enough. Now we'll have 7 veterans, mass on him, president. 1 hour is a bit small, but of course, it's a welcome development that the president is engaging
he has started to engage with Nigerians through the instrumentality of the media. And the call that we can make now is that it should just sustain this. After all, we were able to see, at least from our own opinion, that he's on top of issues, even though I disagree with some of his pronouncements, but at least, the confidence, a renewed confidence has been engendered, that there is some capability somewhere. What has been the problem has been, the distanciation between the president, and of course the people, because of the lacuna in communication, irrespective of the quality of men, the expertise of men, that he has around him manning the communications bit. Sometimes, you also need to hear from the principal, and that we heard from him yesterday. I think kudos to him. Samson, did he? He owns these reforms. These are his reforms, and he takes full responsibility, for it. And it's a departure from what we've seen from previous presidents, at least in recent times. The last president, Buhari, wasn't, I totally agree, wasn't as articulate, wasn't as vast and also on top of the issues. But at least listening to the president in that interview, he's really convinced that these reforms will deliver on their desired outcomes. That you're convinced is one angle. Yeah. But what it does to the people is another angle. Absolutely. You see, every policy has got consequences, and some could be positive and some will be negative. And some of the reforms have, very devastating effect on whether it's on the livelihoods of people, but people are going through economic hardship. I think one thing is clear from yesterday's media chat, that unlike, other presidents where we are second-guessing or we are unsure whether they are aware of what Nigerians are going through as a result of some of the leadership decisions that they make, yesterday was a confirmation that the president is aware that a vast majority of Nigerians feel he has an overbloated Federal Executive Council. And there's a great need to cut down the cost of governance. At least he's aware, that the removal of the fuel subsidy has brought untold hardship on Nigerians. And it's clear from his comments yesterday. And thirdly, he's also aware that we're somewhat not winning the fight against corruption. And some positions that he took. I do have some concerns about his response. But I see a president that understands the issues, he's quite aware of them, but whether he totally, based on his rhetoric, really feels the pain that Nigerians go through is where I think there's an issue. Because with what I had yesterday, I'm sort of confident that he's aware of the goings on in this country, is aware of the feelings of the people. What he does afterwards is a different ballgame. And of course, that's why we keep making the point that what we did from our leaders is sacrifice. And not just sacrifice by pronouncement, but sacrifice in action. Exactly. And if it was possible yesterday, because there was no time, before him were 7 excellent journalists, and of course, there was no way the questions would have been exhaustive. I'm not even sure each of those journalists had more than one chance to ask him questions. There was therefore still many questions that would have been asked. For instance, Mr. President, sir, you are asking us to make sacrifice, and of course, you now went ahead and bought a plane of $150 million. And the vice president's house was constructed for some billions. That's fine. Then, of course, what about the questions? Questions around nepotism, in your appointment. What's your reaction to that? And Mr. President, sir, there are issues around you neglecting a section of this country in your appointment. How do you want to react to these things? Further to your determination to engender confidence, in all Nigerians. Realizing that, from many of his pronouncements yesterday, we are confident largely, that he's resolute about many of those policies. So it's probably not just gambling. He's not experimenting. He knows what he wants to do, and of course he's doing it. Trusting in the future of these policies, that they will become productive and efficient. So that confidence, came out from him very clearly yesterday. But there were still so many other questions there who would have been asked if the time was available. And that's the point we're making, that we need this kind of engagement to be sustained. Because yes, you raise a critical question around rhetoric. I don't see some of these talk as rhetorics. Rhetorics, may just be something that is slightly whittling. But we are talking about engagement, pronouncement, and there's a way in which presidential pronouncement can galvanize others to action. ó náà lẹ́sìn bọ́ lẹ́nu àwọn tó mòye yìí o, àwọn amòye méjìlélẹ́yìí wọn pé mẹ́ta. Wọ́n ní gbogbo ń tá ààrẹ sọ lánàá, wọ́n ní ó fi hàn pé ó yé wọn yéké, ṣùgbọ́n àbájáde rẹ̀ àlàwọn ọmọ tí ó dálẹ̀ lórí àwọn fáwọn ọmọ Nàìjíríà, nítorí wípé wọ́n mọ̀ tún mọ̀ tán sọ, wọ́n sì mọ ìyà táwọn ọmọ Nàìjíríà ń jẹ, wọ́n mọ ìyà tí kìíní ìgbésẹ̀ wọn ti mú bá ọmọ Nàìjíríà, pípé ó sì ń jọ bí ẹni pé wọ́n wà confident, ọkàn wọn kì
lórí gbogbo gbèsè tán gbé ó sì ń dá wọn lójú pé àní yóò wọ́ọ̀kì ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ń retí ọjọ́ tí ó tó wọ́ọ̀kì torí wọn àti ìmọ̀lára rẹ̀. ó rẹ káàbọ̀ padà ẹja lọ sínú stúdíò báyìí ní tààràtàrà ká tún gbóhùn lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n tí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ 27 billion naira owó tí ààrẹ Tinubu bù fún àwọn ààrẹ àti olórí ìjọba tó ti jẹ sẹ́yìn wọn ló ti pọ̀ ju àwọn ẹgbẹ́ òṣèlú opposition party àtàwọn ọmọ Nàìjíríà kan wọ́n ti pariwo síta àwa náà a kún wọn wọ́n ní kí ló dé sẹ́yìn nìkan ni wọ́n dá Nàìjíríà fún ni pàápàá jùlọ wọ́n wá fèèyàn kan ṣàpẹẹrẹ Goodluck Jonathan òun náà fi ṣàpẹẹrẹ yóò jẹ igbákejì gómìnà ní Rivers lẹ́yìn náà ó di gómìnà pé nígbà náà kò pẹ́ síra wọn náà ló tún jẹ igbákejì Yar'Adua ààrẹ nígbà tí Yar'Adua kú òun ló bọ́ bẹ́ẹ̀ ó di ààrẹ wọ́n ní orúkọ amóhùnròyìn Goodluck gbà lórúkọ arákùnrin òrò Goodluck ni wọ́n ní ní báyìí tó ti fẹ̀yìntì wọ́n ní mẹ́rin ní jẹ lábàládé kì í ṣe méjì ó ní mo béèrè lọ́wọ́ yín nínú àkórí ìròyìn mẹ́rin ní ọmọ gbà nínú owó fẹ̀yìntì ní o bẹ́nẹ́fìtì ní o ọ̀nà mẹ́rin ni ó ti mọ́ gbowó gẹ́gẹ́ bí igbákejì gómìnà Rivers ńgbà náà lẹ́yìn náà ó di gómìnà lẹ́yìn náà ó di igbákejì ààrẹ lẹ́yìn náà ó di ààrẹ wọ́n ní sí àwọn tẹ́ ń bu 27 billion naira fún rèé níbi tẹ́bi ti ń pa àwọn èèyàn kí ló dé sáyé yín nìkan náà wá ni. lọ́rọ̀ kan ẹja tẹ̀sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu àwọn tó mú oyún ìgbínú kára wọn ẹ bá ń tẹ̀sí pápápá àròjọ mùsùlùkùn. That could be a matter of perspective at two different levels. What's the practice globally with leaders? American presidents are addressed as presidents when they leave office. The same applies all over the world. So somebody might raise the question, why should you retain the title when you're no longer in office? And also, is the practice globally to have some kind of provision to maintain the modern aristocracy, if you like. Once you've held office, you become a reference, you're not allowed to drop to a certain level of material discomfort. When PDP is calling for transparency, I don't know what they mean, because if an amount has been stipulated and those who are to get it are stated, I thought one of the questions perhaps some people might raise is, okay, you recall that some governors became senators after serving as governors, and were receiving the entitlements they approved for themselves while still being governors. Yes. I should think that part of the worry would revolve around the question of whether a former military head of state, for instance, who is getting his full entitlements as a general or a retired general, a lieutenant general or major general, whether that should also go simultaneously along with entitlement as president. Èèbò pọ̀ ọ̀jọ̀gbọ́n ni pòfẹ́sọ̀ ni gbogbo ń tán sọ náà ni wípé fún àpẹẹrẹ ẹni tó ti jẹ gómìnà rí tẹ́lẹ̀ tó tún wà nílé ìgbìmọ̀ asòfin báyìí ṣé yóò sì mọ gbẹ entitlement lọ bẹ́ẹ̀ náà ni ní kéèsì ti Buhari ti kọ́kọ́ jẹ head of state gẹ́gẹ́ bí ààrẹ ológun Nàìjíríà ó ń gba benefit in fact ara tó fi ń ra àwọn màálù rẹ̀ ní Dauranu kó tó di pé tún wá padà gẹ́gẹ́ bí ààrẹ alágbádá ní ìsìn tó tún ti wá ṣetán tó tún fẹ̀yìntì ṣé bẹ́nẹ́fìtì méjì ni ọmọ ó mọ̀ wá ga báyìí o. ó dẹ́ káàbọ̀ padà o ẹja wa lọ sọ́dọ̀ àwọn LASTMA báyìí o app tán náà ṣe jáde wọ́n ní traffic hold up go slow ìyẹn súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n ló wà lára wàhálà kan gbòógì táwọn ará Èkó ń dojú kọ in fact ó ti mú ọ̀pọ̀lọpọ̀ miss opportunity gidi tó yẹ kán rí lò láyé wọn nípa pé wọ́n léètì débi tí opportunity wà nítorí rẹ̀ lẹ́sẹ̀ rí ẹlòmíì tó ń ṣiṣẹ́ ní island ṣùgbọ́n tó ń gbé ní Ìkòròdú tí wọ́n ṣe ń wọ ọkọ̀ ojú omi lọ bí iṣẹ́ tàbí kó tètè jíjáde láago 4 àárọ̀ kùtùkùtù ó tún di alẹ́ pátápátá kó tó wọlé o kò ní rọ́mọ kò ní ríyàwó èmi gan-an ńgbà náà mọ̀ dúró ń kẹjà di aago 11 ńgbà míì lálẹ́ kí tráfíkì ò fi lọ́ọ̀lẹ̀ ṣùgbọ́n lọ́jọ́ tí tráfíkì burúkú bá mú mọ̀ sun stúdíò ni o mi ò ní lọ́ọ̀lẹ̀ wọ́n yà á pèlé pé ẹ̀yin ọmọ wọn ò wálé o tráfíkì ti bà nǹkan jẹ́ lẹ́kọ̀ọ́. ní tráfíkì wà lára ohun táwọn ọkọ̀ fi ń parọ́ nílé tí wọn ò fi ń sunlé ó wà lára ohun tó ń da ìgbéyàwó òru lẹ́kọ̀ọ́ aago 3 òru lẹ́lòmíì ń wọlé o ṣùgbọ́n báyìí àjọ LASTMA láwọn ti rí ojútùú àti ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ yìí o wọ́n ní àwọn ti ṣe áàpù kan tó jẹ́ ti LASTMA tó ń pè ní LASTMA whistle tẹ́ẹ̀tì mọ́ whistle kò sí whistle bẹ́ẹ̀ o láìsí boy scout wọ́n ní áàpù ni wọ́n ní ẹ̀ẹ́kàn login sórí ibẹ̀ náà ni lórí ẹ̀rọ alágbèéká yín ẹ sì rìpọ́ọ̀tù bí tẹ́ ẹ wà pé
tráfíkì wà ń bí ẹ mọ́ bọ́ o wípé bẹ́ẹ̀ bá rí ẹlòmíì tó ń gba one way dandan kọ́ ni kí tráfíkì mú wọ́n ní kẹ́ ẹ lè fi ran àwọn lọ́wọ́ kẹ́ ẹ rẹ́ lòmíì tí ń gba one way pé bẹ́ẹ̀ rí àwọn òṣìṣẹ́ àwọn gan tó ń si wàhù ń gbòòrò wọn ní ẹ lọ́gàn ààyè wà ń bẹ̀ láti ya picture ẹ sẹ́ǹdì ẹ̀ sáwọn láti fi ẹ̀rí yín múlẹ̀. Èmi náà wàá tẹ ìṣẹ̀lẹ̀ kan tó yẹ pé mi gangan ló ṣẹlẹ̀ sí níbí yìí ni o kẹ́ ẹ wò bí àwọn agbófinró bọ́ ṣe ń ṣe àwọn tí bá ń blọ́ọ̀kì ọ̀nà ẹ̀ǹtẹ́ bá ti rí tó blọ́ọ̀kì ọ̀nà láàárín àdúgbò pápápá ẹ pè wọ́n ti débẹ̀ kò ní ìdí wípé gbọ̀ngbọ̀n títí kankan èèyàn kan yìí ó lè fi tiẹ̀ ní èèyàn kankan lára níbi tá a wà yìí tírú ẹ̀ bá múlẹ̀ lẹ́kọ̀ọ́ náà ó dáa bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ ó yẹ ìbá ń tẹ̀sí ilé agbára àròjọ mùsùlùkùn. ó bá tiẹ̀ lọ. ó dá o ẹ káàbọ̀ padà wà ní rí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọ ìlú tòní ọlọ́mọ orílẹ̀-èdè ṣé mo gbé yín débẹ̀ ṣé mo tọ̀tọ̀rí yín ó dá báyẹn bá pín ẹ̀yin náà bá tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín bá fi kí wọn. Merry Christmas ọdún ayọ̀ láṣẹ o ó tún di ọ̀la láṣẹ ọlọ́run Èdùmàrè ìmọ̀ràn yín náà ṣe kókó ẹ bá kọ́ sínú comment section ibà ròyìn náà ni o ibà gbé wọn débẹ̀ bá yẹn nàná ibà ọkọ̀ arúgbó yín ibà bàbá kérésì àáfàyọ̀ pàdé lọ́la o love you Merry Christmas to you once again.